orúkọ yín. And we are bowing down to learn at your feet. À ń tẹríba láti kẹ́kọ̀ọ́ níbi ẹsẹ̀ yín. Our guide, our teacher. Olùtọ́ni wa, Come olùkọ́ wa. and teach us. Ẹ wá kọ́ wa. Amen. And teach us to encourage us. Kẹ́kọ̀ọ́ wa Amen. láti lè rú wa lọ́kàn sókè. Teach us to strengthen our mind. Amen. Láti fún ọkàn wa ní okun. And whatever is not part of the kingdom in us, Ohunkóhun tí kìí bá ṣe ti ayérayé nínú wa. use your own broom to sweep them away from our life. Amen. Kúrò nínú ayé wa. In Jesus' name we pray. Amen. Ní àgbàdúrà. Very close to the conclusion of the interpretation of the parable of the tares of the field. A ti ń súnmọ́ ibi àṣekágbá ìtumọ̀ òwe tí èpò àti oko. Reading from Matthew chapter 13, Nínú ìwé Mátí orí kẹtàlá. verse 30. Then we jump to 39 to 43. Ẹsẹ̀ ọgbọ̀n Let's quickly read àti to ìkọkàndínlógójì remind us sí of ìkẹtàlélógójì. where we have stopped and where we are. Ẹ jẹ́ kí àwọn méjèèjì kí ó dàgbà pọ̀ títí di ìgbà ìkórè. Let them grow together until the harvest. Ní àkókò ìkórè, èmi ó sì wí fún àwọn olùkórè pé And at harvest time, I will say to the reapers, ẹ tètè kọ́ kó èpò jọ kí ẹ sì dì wọ́n ní ìtí láti fi iná sun wọ́n. gather their darnel first, and bind it in bindings to be burnt. Ṣùgbọ́n ẹ kó àlìkámà sínú abà mi. But gather the wheat into my granary. Ọ̀tá tí ó fún wọn ní èṣù. That's 39. Yes. Ìgbẹ̀yìn ayé ni ìkórè. And the enemy who sowed it is the devil. The harvest is the close or consummation of the age. Àwọn áńgẹ́lì sì lé àwọn olùkórè. And the reapers are angels. Nítorí náà gẹ́gẹ́ bí a ti kó èpò jọ tí a sì fi iná sun wọ́n. Just as the darnel, weeds, resembling wheat, is gathered and burnt with fire, Bẹ́ẹ̀ ni yóò rí ní ìgbẹ̀yìn ayé. so it will be at the close of the age. Ọmọ ènìyàn yóò rán àwọn áńgẹ́lì rẹ̀. The Son of Man will send forth his angels, Wọ́n sì kó gbogbo ohun tí ó múni kọsẹ̀ ní ìjọba rẹ̀ kúrò. and they will gather out of his kingdom all causes of offense, persons by whom others are drawn into error or sin, and all who do iniquity and act wickedly. Àti àwọn tí ń dẹ́ṣẹ̀. Yóò sì sọ wọ́n sínú iná ìléru. And we cast them into the furnace of fire. Níbẹ̀ lẹ́kùn ìpayín kẹ̀kẹ́ yóò gbé wà. There will be weeping and wailing and grinding of teeth. Nígbà náà ni àwọn olódodo yóò máa ràn bí òòrùn ní ìjọba bàbá wọn. Then with the righteous, those who are upright and in right standing with God, shine forth like the sun in the kingdom of their Father. Ẹni tí ó bá lè fi kí ó gbọ́. Let him who has ears to hear be listening, and let him consider and perceive and understand by hearing. We are just left with. They will gather
out of the kingdom all things that offend and them that do iniquity. That's what we are going to look at tonight. What we are going to look at tonight is we gather. That's verse 41. They will gather out of the kingdom all the things that offend and them that do iniquity. ìrọ̀lẹ́ yìí ó wà nínú ìwé Mátíù orí 13 ẹsẹ̀ 41. And they will gather wọ́n sì kó out. gbogbo ohun tí ó mú ní kọsẹ̀ ní ìjọba rẹ̀ kúrò àti àwọn yóò sì àti àwọn tí ó dẹ́ṣẹ̀ láti. Okay, listen to me and interpret as I speak. If you can't read, they will gather out of the kingdom all things that offend. Wọ́n sì kó gbogbo àwọn ohun tí ó mú ní kọsẹ̀ nínú ìjọba rẹ̀ kúrò. And all things that do iniquity. Àti gbogbo ohun tí ó mú ní dẹ́ṣẹ̀. That's what we are going to look at tonight. Nǹkan tá a fẹ́ gbéyẹ̀wò ní àṣálẹ́ yìí nìyẹn. We will be left with the righteous will shine in the kingdom of their Father. That's not for today. Pé àwọn olódodo yóò tàn nínú ìjọba rẹ̀. Nínú ìjọba bàbá wọn. Nínú ìjọba bàbá rẹ̀. Ìyẹn kì í ṣe lónìí. Àwọn olódodo yóò tàn nínú ìjọba bàbá wọn, ṣùgbọ́n ìyẹn kì í ṣe tòní. Thank you very much. We have been able to say in our last lecture, let them grow together. Àti wò ní ẹ̀kọ́ wa tó kọjá pé ọjọ́ kan máa dàgbà papọ̀. Until the time of the harvest. Títí di ìgbà ìkórè. And under that lecture we saw that the harvest is the end of the world. Nínú ẹ̀kọ́ yẹn la ti wò pé ìkórè ni òpin ayé. The consummation of all things when Jesus will come. Àṣeparí gbogbo nígbà tí Jésù bá dé. We itemized that in the last lecture. We won't go into details today. A ti wo eléyìí lọ́sẹ̀ tó kọjá ní And we ẹ̀kọ́ were wa tó able to look at, finally we stop at the reapers are angels. A sọ nínú ẹ̀kọ́ náà yìí pé àwọn olùkórè ni àwọn áńgẹ́lì. And God allowed the righteous and the wicked to dwell together now. Ọlọ́run kò sì mọ̀ọ́mọ̀ gba àwọn ènìyàn búburú àti àwọn ènìyàn rere láti máa gbé papọ̀ And we nísìnyí. said it is for the good of the righteous. A sì sọ wípé fún dídára For the àwọn benefit olódodo of the ni. righteous. Fún Tonight, àǹfààní àwọn olódodo ni. under my introduction, Ní àṣálẹ́ yìí lábẹ́ ìfáàrà wa. the Son of God, according to one writer, Arnold, he says, for their sake, the world is preserved now. The world is preserved now because of the sons of God. Ẹni tí wọ́n dárúkọ ẹ̀ tí wọ́n pè ní Anọ́ọ̀tì yìí, ó ní tìtorí àwọn ọmọ Ọlọ́run ni wọ́n sì ṣe ń dáàbò bo ayé ìsinsìnyí. And for their sake, it will be destroyed when the time comes. Àti wípé nítorí tiwọn ni a ó ṣe pa ayé yìí run nígbà tí àkókò rẹ̀ bá tó. Daniel of wheat is permitted to grow in his own season, and the harvest is cast into fire. A gba ìkù láàyè láti dàgbà ní àkókò tirẹ̀, tí ó bá sì di àkókò ìkórè a ó kó o sínú iná. Both are allowed for the sake of the wheat. Méjèèjì wà láàyè nítorí àlìkámà. Because Christ loves his own. Nítorí Jésù ń fẹ́ àwọn tirẹ̀. He permits the wicked to run their course in time. Ó gba àwọn ènìyàn búburú láàyè láti máa ṣe tiwọn. Because Christ loves his own, he will separate the wicked from the good at last. Nítorí Kristi fẹ́ àwọn tirẹ̀ yóò ya àwọn ènìyàn búburú nípa kúrò lára àwọn tí ó dára. What the writer is saying is that the evil that is in the world today is for the good of the righteous. Ohun tí òǹkọ̀wé yìí sọ ni pé Which is biblical.
pé àwọn ènìyàn búburú tó gbà láàyè lónìí fún àǹfààní àwọn olódodo ni He tó loves sì gbà his bíbélì own, ó fẹ́ àwọn tirẹ̀ and at last he will separate them. nígbà tó bá yá á pín wọn níyà Evil will never overcome good. ibi ò lè borí Evil will never overcome good. ibi ò lè borí rere That tears are in the world today, wípé àwọn èpò wà nínú ayé lónìí and the children of God are made to dwell in the midst of the tears. àti pé àwọn ènìyàn àwọn onígbàgbọ́ àbí àwọn olódodo wọ́n ń gbé láàrin àwọn It èpò is wọ̀nyí not to destroy the wheat. yìí ṣe torí láti pa They àwọn can àlìkámà never lára destroy the wheat. wọn lè borí They are only àlìkámà running their own course. àwọn náà kọ̀ ń lọ ní ọ̀nà tiwọn They ni will never destroy the wheat. wọn lè borí At àlìkámà last, they will be destroyed. níkẹyìn a ó pa No àwọn matter èpò how clever bí ìyówù kan ṣe gbọ́n tó the tears are, bí ìyówù bí he èpò can ṣe gbọ́n never tó overcome the wheat. kò lè borí àlìkámà Jesus said, I'm going to build my church, Jésù ní màá kọ́ ìjọ mi and the gates of hell will never prevail against it. ẹnu ọ̀nà ipò òkú kì yóò sì lè borí rẹ̀ So don't fear. God loves you, pé ká má bẹ̀rù Ọlọ́run fẹ́ràn wa and He has the best in mind for you. èyí tó dára jù ló ní lọ́kàn fún wa All that appears to be evil in the world will work together for your own good in gbogbo Jesus' tó name. dàbí ibi nínú ayé yóò ṣiṣẹ́ pọ̀ fún rere wa lórúkọ So Jésù where we are today, ibi tá a wà lónìí Matthew chapter 11, or Matthew chapter 13, I'm sorry, ìwé Mátí orí kẹtàlá verse 41. Read it through 43, and we'll stop where we will stop. ẹsẹ̀ We'll continue ìkọkànlélógójì the rest. sí kẹtàlélógójì ọmọ ènìyàn yóò rán àwọn áńgẹ́lì rẹ̀ The Son of Man will send forth his angels, wọ́n sì kó gbogbo ohun tí ó múni kọsẹ̀ ní ìjọba rẹ̀ kúrò and they will gather out of his kingdom all causes of offense, persons by whom others are drawn into error or sin, àti àwọn tí ó ń dẹ́ṣẹ̀ and all who do iniquity and act wickedly, yóò sì sọ wọ́n sínú iná ìléru and will cast them into the furnace of fire. Yes. níbẹ̀ ni ẹkún ìpayín kékeré yóò gbé wà There will be weeping and wailing and grinding of teeth. nígbà Our emphasis tonight, ibi tá à ń tẹnumọ́ ní àṣálẹ́ yìí the gathering of all that offense and workers of iniquity, kíkójọpọ̀ gbogbo ohun tí mú ní kọsẹ̀ ní ìjọba rẹ̀ and the àti gathering àwọn tí ń ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀ into fire. àti kíkójọ sínú iná That is our emphasis tonight. ibi tá ohun tí a fẹ́ máa tẹnumọ́ ní àṣálẹ́ yìí In other words, the gathering of the tears into fire. kíkó èpò jọ sínú iná All things that is causing an offense gbogbo ohun tó mú ní kọsẹ̀ to the weak, tó mú àwọn all things àlìkámà kọsẹ̀ that is working iniquity gbogbo in ohun the tó ń world, ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀ nínú ayé níbí the reapers will gather them, àwọn olùkórè yóò kó wọn jọ which we have seen last week that they are angels, tá a ti wò ní ọ̀sẹ̀ tó kọjá pé àwọn áńgẹ́lì and ní they will olùkórè gather them and throw them into fire. wọ́n á kó wọn jọ wọ́n á sì sọ wọ́n sínú There adágún will be iná weeping and gnashing of teeth. níbẹ̀ ni ẹkún àti ìpayín kékeré yóò wà That will not be your portion in Jesus' ìyẹn ò name. ní jẹ́ ìpín wa lórúkọ Jésù The process of reaping, like we saw last week, reaping begins from the rapture or the cut-off of the saints. ìkórè yìí á bẹ̀rẹ̀ ní ìgbà tí ìgbàsókè àwọn ènìyàn mímọ́ bá ṣẹlẹ̀ And the process of damnation or punishment of those who offend and cause iniquity ìdálẹ́bi àwọn ohun ìkọ̀sẹ̀ àbí àwọn ohun tó múni dẹ́ṣẹ̀ will begin from the second coming of Christ till the final judgment. á bẹ̀rẹ̀ ní ìpadàbọ̀ Jésù Kristi lẹ́ẹ̀kejì títí di ìdájọ́ ìkẹyìn By the time Jesus comes to reign in the world, nígbà tí Jésù bá padà dé láti wá his jọba nínú ayé kingdom eléyìí will cover the whole world. ìjọba rẹ̀ yóò ká gbogbo ayé It's a universal kingdom. ó jẹ́ ìjọba gbogbo Let's read the Bible to confirm that. ẹ jẹ́ a ka Bíbélì láti fi Psalm eléyìí múlẹ̀. 22, Orin Dáfídì verse orí 27, verse 28. Orin Dáfídì orí kejìlélógún Let's ẹsẹ̀ confirm that from the Holy sí Scriptures kejìlélọ́gbọ̀n that the kingdom of Christ is universal. pé A ìjọba little of Jésù it, Kristi pé it káàkiri ayé is ni scattered around the Bible, but let's just pick a little.
ó gbogbo wà káàkiri inú ìwé mọ́ ṣùgbọ́n kákọ̀ wo àwọn díẹ̀ níbẹ̀. Yes. gbogbo òpin ayé ni yóò rántí All the ends of the earth shall remember wọ́n sì yí padà sí Olúwa and turn to the Lord. àti gbogbo ìbátan orílẹ̀-èdè ni yóò wólẹ̀ sìn níwájú rẹ̀. Psalm 22 is a psalm of Christ, the Messiah, orin dáfídì yìí ó jẹ́ ti jésù kristi olùgbàlà. beginning from the cross ó bẹ̀rẹ̀ láti orí àgbélébùú till the time he will be coming to reign in the world. títí di ìgbà tá a wá jọba So by nínú the ayé. time he comes to reign, ìgbà tó bá dé láti wá the jọba. whole world will bow and worship him. gbogbo ayé la tẹ You are ìgbà tí reading. wọ́n sì The sìn. whole world will come and bow and worship him. gbogbo You are ayé Nítorí reading. la ìjọba kóra ni wọn ti jọ tí wọ́n Olúwa. sì sìn. nítorí ìjọba ni ti Olúwa The kingdom is of the Lord. òun sì ní baálẹ̀ nínú àwọn He is orílẹ̀-èdè. the governor, is the dominion, is the controller in all the nations. òun ni olórí òun ni alákòóso ní gbogbo orílẹ̀-èdè. So nobody can rule under, nobody will rule over kò him. sí ẹnìkan tá a jẹ gàba lórí And rẹ̀. take note, the kingdom will be delivered unto the sons of the Most High God. ẹ jẹ́ kẹ́lẹ́ iye wa pé ọmọ Unto ọlọ́run the alàyè ni a ó fi saints, ìjọba yìí lé lọ́wọ́. the saints of the Most High God. ìyẹn àwọn ènìyàn mímọ́ ti ọmọ ọlọ́run ọ̀gá ògo. What the devil intended to do, God will not allow him to achieve it. ohun tí èṣù pinnu láti ṣe ọlọ́run ò lè gbà láyè That láti is ṣe. going to sit on saints, sit on people, sit on men of God. God will never allow him to do ìyẹn that. ni pé kó jókòó lórí àwọn ènìyàn mímọ́ lórí àwọn ìránṣẹ́ ọlọ́run ọlọ́run ò ní gba eléyìí láyè fún He's èyí. coming, they will give him a short time to achieve his ambition. He's now the prince of the world. He wants to rule the world, and that will come to end when Jesus comes. He will Ọlọ́run- be given a short period during the tribulations, just 7 years. 7 years. And the last 3.5 years will be catastrophic for his kingdom. ìwọ̀nba ọdún méje péré ni ọlọ́run kọ̀ fún un torí ó pera rẹ̀ ní ọmọ aládé ayé yìí fún ìwọ̀nba ọdún méje yẹn lẹ́yìn nígbà tí jésù ń bá dé òpin dé bá ìjọba rẹ̀. He's a chief. He stole the kingdom. ó lè ní ó jí ìjọba The gbé kingdom belongs to us. àwa la ní ìjọba The kingdom belongs to the Lord. ọlọ́run ló ní And the ìjọba Lord will give the kingdom back to us. ọlọ́run á wá gba ìjọba He yìí á has gbélé wa taken lọ́wọ́ the padà. kingdom when he rose from the dead. ó ti gba ìjọba nígbà tó jí dìde kúrò nínú He has òkú. taken, he has led him into captivity. ó ti mú lọ sínú ó ti gbé lọ sí He has ìdè given us spiritual authority now. ó ti fún wa ní àṣẹ nínú We are to rule lónìí now, à ń jọba lónìí but we will rule completely the whole world ṣùgbọ́n àwa gba gbogbo ìjọba yìí when Jesus nígbà tí comes. jésù bá So the dé kingdom belongs to him. ìjọba tirẹ̀ So ni. right now, authority and dominion have been given to the saints. àṣẹ àti ìjẹgàba àti fi fún àwọn ènìyàn mímọ́ Devils will never reign over you now. èṣù ò ní jẹgàba lórí wa You mọ́ are kings now. ọba ni wá lónìí You are kings now. ọba ni wá And you lónìí will reign. àá sì Amen. You jọba will reign with him when he comes. àá sì bá jọba Amen. nígbà tó bá dé In Daniel chapter 2, nínú ìwé dáníẹ́lì orí kejì when you read the end of Daniel, of Nebuchadnezzar's dream of the image, of the wide, terrible image. Let's Tabak- just, yes. tá a bá ka ibi apá ìkẹyìn àlá ìrètí àfihàn ọba nebukadnesari You see that the head of gold and so on. Let's read the last one because of my time. Verse 34, 35. ẹsẹ̀ wọ́n rí títí òkúta kan fi wá láìsí ọwọ́. A stone will come, no hand will touch that stone. You are reading. ó sì kọlu ère náà lẹ́sẹ̀ rẹ̀ You are reading in tí í English. ṣe ti rin Yes. àti amọ̀ ó sì fọ́ wọn túútúú. As he lived, a stone was carved out without human hands, which smote the image on its feet of It will iron. smite the image, not in the head and the feet. a kọlu ère náà ní ẹsẹ̀ kìí You are ṣe ní reading. orí So 35. Yes. And baked clay of the potter and broke them to pieces. It will crush into pieces. a Nígbà lọ náà- lúlú nígbà náà ni ó sì fọ́ irin amọ̀ idẹ fàdákà àti wúrà pọ̀ túútúú. Beginning from the feet down to the head, it will be crushed down. láti ẹsẹ̀ títí lọ dé orí ó In lọ other words, lúlú all the kingdom of the world, all the remnants of the authority of human kingdom in this world, Christ is coming as the stone which nobody will hold. He will destroy the kingdom of humanity and establish the kingdom of Christ and the saints of the Most High God to rule in ohun this tí à ń world. sọ ni pé
gbogbo ìjọba ènìyàn gbogbo ìjẹgàba ènìyàn tó bá kù kó tó di pé Jésù ń dé, Jésù ní òkúta yìí tó bá sì ti dé á gba ìjọba yìí á wó gbogbo ìjọba ènìyàn mọ́lẹ̀ pátápátá, òun á wá di alákòóso. Verse 44-45 for the interpretation. The same Daniel. Lé ọjọ́ àwọn ọba wọ̀nyí, In the time of those kings, lé Ọlọ́run ọ̀run yóò gbé ìjọba kan kalẹ̀. the God of heaven will set up a kingdom Èyí tí a kì yóò lè parun títí láé. that will never be destroyed, A kì yóò sì fi ìjọba náà lé orílẹ̀-èdè mìíràn lọ́wọ́. nor will it be left to another people. Yóò sì fọ́ túútúú. It will Ìjọba wọ̀nyí run. and bring them to an end, Ṣùgbọ́n òun ó dúró títí láéláé. but it will itself endure forever. There have been world emperors. àwọn tó ń ṣe adarí ayé ti wà. There have been world powers. àwọn tó ní agbára nínú ayé yìí. They have been reigning from Egypt. World emperors, Egyptians emperor ruled the world. àwọn The balógun Assyrians ruled the world. láti Íjíbítì The lọ sí Babylonians Assyria. ruled the world. Bábílónì àwọn náà ti The darí ayé rí. Median and the Greeks ruled the world. àwọn Gíríkì, The Median and the Persian ruled the world. Mídíà àti Páṣíà àwọn náà ti And the darí ayé Roman rí. Empire was the last world empire. Róòmù ní ìjọba ayé tó kẹ́yìn. And the remnants of the Roman Empire is controlling the world today. ìyókù wọn náà ló sì ń darí ayé títí dòní Up yìí. to today, you will see that we don't have any emperor controlling the whole world. títí dòní a rí pé kò sí alágbára ayé kan tó ń darí ayé An nísinsìnyí. emperor will come up to rule the world. alágbára kan á wá láti wá darí ayé. And that will be the last emperor that will germinate from the old Roman Empire. òun lẹni tá a kẹ́yìn tá a dìde láti Róòmù He ti will be given àtijọ́. authority to control the world. wọ́n á fún ní àṣẹ láti The darí Bible gbogbo call ayé. him the man of sin. Bíbélì pè é ní ọkùnrin ẹ̀ṣẹ̀. And the other name biblically call him, he will be the master of the world. He has dominion over the world. His name is Antichrist. orúkọ mìíràn tí wọ́n tún pè é tá máa darí ayé tá máa jẹ gàba lórí ayé ni aṣòdì He sí will Kristi. do everything against Christ. a máa ṣe ohun gbogbo lòdì sí So Kristi. the last end of his kingdom, God will crush it into pieces. ìkẹyìn ìjọba rẹ̀ Jésù á wó mọ́lẹ̀. So á fi all the á kingdom lò that have lúlú. ruled the world will be crushed into powder. gbogbo àwọn ìyókù tí wọ́n ti fẹ́ máa jẹ gàba tó ti ń And the jẹ gàba kingdom lágbàjọba of lọ́wọ́ this wọn. world will be given to the saints of the Most High God. a wá fi ìjọba ayé yìí lé àwọn In Daniel ènìyàn mímọ́ chapter tí ọ̀gá ògo 7, lọ́wọ́ verse nínú ìwé Dáníẹ́lì 27 orí will keje confirm my language. ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n Daniel rẹ̀. 7 verse 27 will ìwé confirm my Dáníẹ́lì orí language. keje ẹsẹ̀ Daniel 7. Ìkẹtàdínlọ́gbọ̀n. Àti ìjọba Yes. And the kingdom, àti agbára ìjọba and the dominion, and the greatness of the kingdom, àti ipá gbogbo ìjọba ní gbogbo abẹ́ ọ̀run. under the whole heavens, Lẹ́ ó sì fi fún ènìyàn àwọn ènìyàn mímọ́ ti ọ̀gá ògo. shall be given to the people of the saints of the Most High. So that is, yes. Ìjọba ẹni tí í ṣe ìjọba ìnípẹ̀kun. His kingdom is an everlasting So don't kingdom. be deceived by world powers. They will all be crushed. ẹ má jẹ́ kí àwọn alágbára ayé They will yìí tàn wá jẹ unite. They are gbogbo one. They are one. wọ́n á sọ ara wọn dìkan They may nígbà be tó bá yá fighting now. All of them are one. wọ́n sì lè máa jà They báyìí will òṣùwọ̀n ìkan ni submit all wọ́n. their authority to the man that is coming. gbogbo agbára wọn pátá ni wọ́n Because jọ̀wọ́ the fún ọkùnrin tó ń bọ̀ world yìí. will be difficult for any leader to control. torí ayé yìí á ṣòro fún ẹyọ ẹnìkan láti darí. And a superman is coming to control the world. alágbára ayé yìí òun láwá wá He tá will máa darí gbogbo offer ayé. solution to the politics of the world. a rí ojútùú sí gbogbo ìṣòro ètò Particularly, ìṣòro there ayé. is a big problem in the world wàhálà tó ga tó lé wà nínú ayé lónìí that the báyìí world cannot solve. kí ayé ò lè The yanjú problem of Israel ọ̀rọ̀ àwọn ọmọ settling Ísírẹ́lì in the Middle East. tó ṣẹlẹ̀ ní àárín gbùngbùn ayé To settle them in their homeland láti dá wọn padà sí ìlú wọn. and make them rule, stay in their own land. á jẹ́ kán padà sí ìlú There will wọn be wọ́n trouble máa in ṣèjọba that níbẹ̀. place until the superman comes. ìjàkadì á máa lọ níbẹ̀ títí tọkùnrin yìí á fi The dé. superman will solve that problem. ọkùnrin yìí lá yanjú ọ̀rọ̀ yìí He will solve that problem. á yanjú rẹ̀. And the Jews will accept him. àwọn Júù á sì gbà á. The whole world will accept him. gbogbo ayé á tẹ́wọ́ gbà He á. will have solution to the economy of the world. á ní ojútùú sí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé The economy àgbáyé. of the world can have no solution until he comes. ètò ọrọ̀ ajé àgbáyé kò lè lójútùú títí Everything tọkùnrin will yìí be á fi dé. getting worse and worse á kàn until máa he comes. bàjẹ́ sí i síwájú àti síwájú. Morality, decay, morality will continue. He has no solution to that because himself is decay. ìbàjẹ́ á máa pọ̀ sí i
títí He torí pé himself has no solution to that. òun gan kò ní lójútùú sí ọ̀rọ̀ He ìbàjẹ́ eléyìí himself torí òun is gan a bàjẹ́. terrorist. He's a terrorist. Òun gan So terror will not subside until he comes. àwọn oníjàgídíjàgan ni Himself jàgídíjàgan is a òsì terrorist. títí tá a fi dé. He's coming to terrorize the world. Òun gan ń bọ̀ láti wá gbógun ti ayé So, ni. and you see that leaders are coming, terror leaders will be rising up so many areas in the world. Àwọn oníjàgídíjàgan olùdarí náà ti ń pọ̀ sí wọ́n ń pọ̀ sí ní And gbogbo àgbáyé so báyìí. the last terror government is the Antichrist government Ṣùgbọ́n ìjọba oníjàgídíjàgan tá a kẹ́yìn òun ni ìjọba because Kristi. it's going to terrorize the world. Torí á gbógun ti ayé yìí. And if there are believers in the world that time Tí onígbàgbọ́ kọ̀ọ̀kan bá sì kù sínú ayé who nígbà does náà not go with Christ, tí ò bá Jésù he gòkè will visit him with terror. jàgídíjàgan lágbèkú He lójú. will terrorize Israelites. Akọjú ìjà sí àwọn ọmọ First Ísírẹ́lì. of all, he will make a friend with them. He will make a friend with them A kọ́kọ́ bá wọn by dọ̀rẹ́ giving them their land. nígbà fífún wọn ní ilẹ̀ And wọn. he will now terrorize them when he will tell them he will go to their temple because they will rebuild their temple. Ìgbà tó bá fẹ́ gbógun tì wọ́n láwọn Don't wọnú forget tẹ́pìlì wọn lọ. There is a mosque there today. Ẹ má gbàgbé pé ibi tí wọ́n ti ń kírun ló wà níbi tí tẹ́ḿpìlì wà That temple will lónìí. be built Wọ́n sì máa kọ́ tẹ́ḿpìlì yìí. and he will allow it to be built. Á sì jẹ́ kankan. And Israel will be so happy. Inú àwọn Ísírẹ́lì I á even máa learned dùn. that they are already gathering materials to reconstruct the Mò temple ń now. gbọ́ gan yín pé wọ́n ti ń kó àwọn irinṣẹ́ jọ láti kọ́ In other tẹ́ḿpìlì words, yìí. our redemption is near. Ohun tí à ń sọ ni pé Are you ìràpadà listening wa to ń me? súnmọ́ tòsí. Our redemption is what? Ìràpadà wa súnmọ́ tòsí. It's like a joke now. You know the Ó lè whole world dàbí is eré laughing. báyìí. It appears it's not going to be so. When the president of America today announced that Israel has its capital, eternal capital of Israel is Jerusalem. Ó dàbí ẹni pé kò ní ṣeé ṣe nígbà tí Underline that olórí language. orílẹ̀-èdè Amẹ́ríkà tó sọ pé Jerusalem ni olórí ìlú Underline that àwọn ọmọ name. Ísírẹ́lì He said is eternal capital. olú ìlú ayérayé wọn. That is the language. It appears as a joke. Ó And dàbí eré. nobody can do anything about it. Kò sí ohun tí ẹnikẹ́ni lè ṣe sí. Everything is moving towards that area now. Gbogbo nǹkan ń lọ sí The whole apá world abẹ will only báyìí. make noise and very soon you will see them constructing the temple. Àwọn ènìyàn á kọ̀ máa pariwo ní ká tó mọ ohun tó ń ṣẹlẹ̀ wọ́n á bẹ̀rẹ̀ sí ní They will be kọ́tẹ́ǹtì fighting lọ. and fighting and fighting Wọ́n á and máa fighting. jà torí bẹ́ẹ̀ náà. And one day, after the rapture has taken place, the Superman will come in state. Wọ́n lẹ́yìn ìgbà tí ìgbàsókè bá wá dé ọkùnrin alágbára And he will ìyá now dé. solve the problem. Òun lá yanjú ọ̀rọ̀ yìí. Israel, this is your land. Ísírẹ́lì Palestinian, ilẹ̀ yín nìyí ẹ̀yin ará Palẹ́stínì ẹ̀sùn sápá No ọ̀hún sí trouble. yín kò sí yọnu mọ́. Israel will say rank adede. Àwọn ọmọ Ísírẹ́lì àwa gbóríyìn fún And they will worship. They will say they won't worship him as God though. wọn nísìn gẹ́gẹ́ bí But Ọlọ́run. at the time he has been able to conquer the whole world because Israel is the greatest nation that you cannot easily conquer. Ísírẹ́lì jẹ́ ìkan nínú àwọn orílẹ̀-èdè àgbáyé tí ò rọrùn You cannot subdue Israel. You can't Wọn lè dojú wọn bolẹ̀ you àti can't kán put gbàgbára Israel lọ́wọ́ wọn. under your neck. Pé o lè and fi wọ́n sábẹ́ smash ẹsẹ̀ it. pé o fẹ́ máa tẹ̀ Because wọ́n. there is a word on them. You will always be a head and not a Torí tail. pé àṣẹ ti wà pé orílẹ̀ máa jẹ ẹ̀ níjẹ́ ìlú. To bring them under you, you will suffer. Pé kí ìjọba kan wá fi wọ́n sábẹ́ ẹsẹ̀ rẹ̀ á Except ṣèwé. when God allow you. Àyàfi tọ́lọ́run bá mọ̀ọ́mọ̀ gbàdúrà ẹni And bẹ́ẹ̀ those láàyè. who have put Israel under for years, God has punished them. Àwọn tó sì ti ṣe bẹ́ẹ̀ tọ́lọ́run ti gbà láàyè láti fi àwọn ọmọ Ísírẹ́lì sábẹ́ ẹsẹ̀ wọn You know, Ọlọ́run fi ìyà jẹ wọ́n he sí. told Israel, go Yeah, but wọ́n sọ fún àwọn Ísírẹ́lì. go and put your neck under Nebuchadnezzar is my servant. Kékẹ́ lọ fi ọrùn yín sí àjàgà Nebukadnesari fi ọmọ ìránṣẹ́ mi ni. Go and be there. So Ẹ lọ wà níbẹ̀ ṣùgbọ́n nígbà tọkùnrin yìí bá dé he settled the whole thing. tó yanjú He gbogbo will now go into the ọ̀pọ̀lọpọ̀ temple one day. á wá lọ sínú tẹ́ḿpìlì He lọ́jọ́ said, kan there is no other sacrifice to anybody again. pé kò sí ẹbọ kan fún ẹnikẹ́ni mọ́ I'm your Messiah that you have been expecting. olùgbàlà yín tẹ̀ tí ń retí. You know why the church has problem with Israel? Ẹ mọ èrèdí tí ìjọ fi ní wàhálà pẹ̀lú àwọn ọmọ Jesus Ísírẹ́lì. said he's the Messiah. Jésù sọ fún wọn pé òun ni You know mẹsáyà. why he died? Ẹ mọ èrèdí tó fi kú. You know why they conspire to kill him? Ẹ mọ èrèdí tó fi sọ̀tẹ̀ You láti pa. that is man, Ìwọ tó pe ara rẹ make ní ènìyàn. yourself what? Ìwọ ń pe ara rẹ ní ó sọ ara rẹ di Ọlọ́run. You that is man, Ìwọ tó jẹ́ ènìyàn. you make yourself God. Ó wá ṣe You ara know rẹ at ní the Ọlọ́run. kangaroo judgment, you say, what else do we want? Níbi He tó has ti ṣe spoken ìdájọ́ àlùmọ̀jẹ blasphemy. rẹ̀, wọ́n ní ó ti sọ̀rọ̀ lòdì. He's condemned to death. Ó gba ìdálẹ́bi láti. Pilate, if you don't kill him, you are not a friend of Caesar. He's making himself a king. Pé Pílátì tó o bá pa á, o kì í ṣe ọ̀rẹ́ Sísà.
That was Àbí why Késárì ò kì í Jesus ṣọ̀rẹ́ Késárì. forgive. So if anybody who come to Israel and tell them to worship man, is making them to be an enemy of God, Bí because ẹnikẹ́ni bá wá they wá have learned their greatest lesson in Babylon not to worship any idol. tí ẹnikẹ́ni bá wá tó sọ fún wọn pé kán máa sin ènìyàn àjẹ́ pé a tún rí ìbínú wọn torí pé wọ́n ti kẹ́kọ̀ọ́ wọn ní Bábílónì pé wọn ò gbọ́dọ̀ sin So Ọlọ́run Israel mìíràn. will now reject Antichrist. Wọ́n á wá kọ When they reject him, tán bá ti kọ̀ the terror man will now come ọkùnrin yìí á wá and gbógun will wage war against them. á gbógun tì He wọ́n will so much try to exterminate all the Jews tó again bẹ́ẹ̀ gẹ́ tá a gbìyànjú láti pa gbogbo wọn. that God will have to preserve 144,000. Níbẹ̀ lọ́lọ́run wá pa àwọn ọ̀kẹ́ méje ó lé ẹgbàájì ènìyàn He will mọ́ keep them. nínú wọn á pa wọ́n He mọ́. will use all his power to á make lo sure he gbogbo exterminates them. agbára rẹ̀ láti pa wọ́n That's run. not our lecture tonight. You will say that. Kọ́là ń lọ ní àṣálẹ́ We look yìí. at that in other future a lectures. máa wù níjọ́ mìíràn. But what we are trying to bring out that Nǹkan tá à ń Jesus' gbìyànjú àti kingdom, jáde níbẹ̀ ni pé Jesus' kingdom will be in the world after the end of the Antichrist government. ohun tí à ń gbìyànjú àti mú jáde níbẹ̀ ni pé ìjọba ti Jésù á bẹ̀rẹ̀ lẹ́yìn ìjọba tí aṣòdì sí. And that's when Jesus come to rule in the world. ìyẹn ni ìgbà tí Jésù bá padà dé láti So wá from jọba that lára period on to the judgment period, láti ìgbà tí Jésù bá ti bẹ̀rẹ̀ ìjọba títí di ìgbà ìdájọ́ harvesters will be harvesting, àwọn olùkórè á máa ṣe ìkórè. and those who offend and those who commit who do iniquity will be sent into fire. àwọn ohun ìkọ̀sẹ̀ àwọn ohun tó múni dẹ́ṣẹ̀ gbogbo wọn ni a ó kó lọ sínú adágún iná. First, I said it last week, mo sọ lọ́sẹ̀ tó kọjá. reapers will gather people. That's where I'm starting today. àwọn olùkórè á máa Let me kó àwọn call it, ènìyàn jọ. the Bible language, the supper of the great God. àfìálẹ́ ńlá Olúwa. The supper of the great God. àfìálẹ́ ńlá Ọlọ́run. Where God will send his reapers. That is the battle of Armageddon. níbi tí Ọlọ́run á ti rán àwọn olùkórè yẹn ní ogun The battle of Amagedoni. Armageddon, like I said last week, Mo sọ human lọ́sẹ̀ tó beings kọjá. will be put, spiritually it is seen as a wine press. nínú ẹ̀mí á dàbí bí ohun ìfúntí. But prophetically, according to John, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ nobody Jòhánù will see a wine press. kò sẹ́ni tá a rí ìfúntí. Jesus only breathes, Jésù á kọ̀ mí èémí síta ni. and the breath of his mouth. èémí ẹnu rẹ̀ yìí. Daniel saw it as a stone Dáníẹ́lì rí gẹ́gẹ́ bí òkúta without hand. láìsí ọwọ́. But John said the breath of his mouth. ṣùgbọ́n Jòhánù ní èémí ẹnu rẹ̀. And when that breath of his mouth breathed on people, nígbà tí èémí ẹnu rẹ̀ yìí bá kọlu remember àwọn the way ènìyàn. God does things is like in Egypt. Nobody knows what happens. We just found out that only the firstborn began to die in every family. ẹ̀wọ̀n ohun tí à ń sọ ni pé bọ́lọ́run ṣe máa ń ṣe tirẹ̀ kò sẹ́ni tó lè ṣàlàyé nílẹ̀ Íjíbítì akọ̀ṣà rí pé àwọn ènìyàn àwọn àkọ́bí ń kú ni kò sẹ́ni tó lè So ṣàlàyé bó ti when ṣẹlẹ̀. God only breathed out, tí Ọlọ́run bá You know ti what mí will síta happen? àmọ́ ohun tó máa ṣẹlẹ̀ nìyí. the breath will now suck blood out of people. èémí ẹnu rẹ̀ yìí lá máa fa ẹ̀jẹ̀ àwọn ènìyàn mú. And the blood will be flowing. ẹ̀jẹ̀ yìí á máa ṣàn. And the corpse will be on the ground. àwọn pánkàrà Which my pastor òkú wọn á called wá wà nílẹ̀ ẹlẹ̀. Tinko on Sunday. My pastor Samuel, you are not at Isoji. You call it Tinko. Shout hallelujah. ẹ̀kẹ́ hallelujah. Shout hallelujah. Verse 17, Revelation 19, 17 to 21. ìwé ìfihàn. mo sì rí áńgẹ́lì kan dúró nínú oòrùn. Yes. ó sì fi ohùn rárá kígbe. ó ń wí fún gbogbo àwọn ẹyẹ tí ń fò ní agbede méjì ọ̀run pé. Yes. ẹ wá ẹ sì kó ara yín jọ pọ̀ sí àsíálẹ̀ ńlá Ọlọ́run. Then I saw a single angel stationed in the sun's light, and with a mighty voice he shouted to all the birds that fly across the sky, "Come, gather yourselves together for the great supper of God, kí ẹ̀yin kí ó lè jẹ ẹran ara àwọn ọba that you may feast on the flesh of rulers, àti ẹran ara àwọn olórí ogun. And that's the what my flesh of pastor generals said. and Those birds captains." will be feeding on Tinko. They are coming to feed on human beings that have become Tinko, according to my pastor. tí Ọlọ́run tó wàásù ní ìsọjí ìta gbangba lọ́jọ́ Sunday ló lo ìyẹn pé àwọn ẹran ènìyàn wọ̀nyí ni àwọn ẹyẹ á wá máa jẹ ẹran wọn Because their blood would have gushed out. You are reading. torí pé ẹ̀jẹ̀ á ti kúrò lára wọn. You are reading.
àti ẹran ara àwọn alágbára Bẹ́ẹ̀ni. àti ẹran àwọn ẹṣin àti ti àwọn tí ó jókòó lórí wọn The flesh of the horses and their riders, àti ẹran ara ènìyàn gbogbo and the flesh of all humanity, àti òmìnira àti ti ẹrú both free and slave, àti ti èwe àti ti àgbà. both small and great. Mo sì rí ẹranko náà Ó àti ti àwọn. tó. That is the slaughtering of all those who accompany Antichrist to the battleground to fight against the coming of Christ. ìyẹn ni pípa àwọn ọmọ ogun tó tẹ̀lé aṣòdì sí Kristi wá sí ibi ogun yìí The láti gbógun Jésù. destruction of the humanity. Ezekiel talk about it. Let me read that. Ezekiel sọ̀rọ̀ nípa rẹ̀ Confirm náà. it with the word of Christ in Matthew kákọ̀ chapter fìwé ọ̀rọ̀ 24. tí Jésù ti sọ. Ezekiel chapter 39 verse 17 again down to 23. ìwé Ezekiel orí kọkàndínlógójì. àti 39. ìwọ Yes. And you, ọmọ ènìyàn. son of man, Báyìí ni Olúwa Ọlọ́run wí. thus says the Lord God, Sọ fún olúkúlùkù ẹyẹ abìyẹ́ say to the birds of prey of every sort, àti fún olúkúlùkù ẹranko ìgbẹ́ and to every beast of the field, pé ẹ kó ara yín jọ assemble yourselves kí ẹ sì wá. and come. Ẹ gbá ara yín jọ ní ìhà gbogbo Gather from every side sí ẹbọ mi to the sacrificial feast tí èmi ò rú fún yín. that I am preparing for you. Àní ìrúbọ ńlá lórí òkè gíga Ísírẹ́lì. Even a great sacrificial feast on the Because mountains of The Israel. battle will be fought along Mount Olives because prophetically people will have told the Antichrist that Jesus is coming on Mount Olives. torí pé láti orí òkè Olífì ní ogun yìí á ti bẹ̀rẹ̀ torí wọ́n ti sọ fún aṣòdì sí Kristi pé orí òkè yìí They gan ni will have Jésù told him. wọ́n á ti sọ fún. He will have asked people to read the Bible and á ti béèrè lọ́wọ́ àwọn this person ènìyàn. that is coming to take this kingdom from us, where is he coming to reign? á ti béèrè lọ́wọ́ àwọn ènìyàn wọ́n á ti wọnú ìwé mímọ́ fún un pé ọkùnrin tó ń bọ̀ yìí ibo ló ti fẹ́ So they will wá gather gbàdúrà. and God now said the battle will be there on my mountain. I'm not going Ọlọ́run to wa details sọ of that pé today. orí òkè mi ni ogun yìí á ti I'm bẹ̀rẹ̀. only bringing out the judgment that will come upon human beings, how people will be destroyed. May you not be part of that people. mo kàn ń gbìyànjú láti jẹ́ ká rí bí àwọn ènìyàn á ṣe parun ogun tọ́lọ́run agbẹ́tì wọn tí gbogbo wọn á fi run Ọlọ́run In jẹ́ ká lè Zephaniah pàṣẹ chapter níbẹ̀ 1, let Jésù. me confirm again before I go to Matthew 24. 7. Zephaniah verse chapter 1, prophet Zephaniah, not Zechariah. ìwé Zephaniah Sẹfanaya verse 7. Pa ẹnu rẹ mọ́ níwájú Olúwa Ọlọ́run nítorí tí ọjọ́ Olúwa kù sí dẹ̀dẹ̀. Nítorí Olúwa ti pèsè ẹbọ kan sílẹ̀ ó sì ti ya àwọn alápèjẹ rẹ̀ sí Kí o mímọ́. ti gbọ́? Ọlọ́run kí ni Ọlọ́run pèsè sílẹ̀? Ó pèsè ẹbọ. Àwọn tó máa jẹ́. God has Kí ni náà prepared ti ṣe wọ́n? sacrifice. Ó yà wọ́n sí mímọ́. Abẹ́ ẹ̀gbọ́, àwọn tó máa jẹ oúnjẹ yẹn, Ọlọ́run ti Those ṣètò that wọn. will eat Kí ni Ọlọ́run ṣe fún wọn? Ó yà wọ́n sí mímọ́. the sacrifice sanctify them. Tó ẹbọ wà fún àwọn tó máa jẹ́. There is sacrifice for those who will eat it. Matthew chapter 24, the coming of Christ. Let's read what the Bible says in verse Ìwé 20. Matthew Beginning from 26, I'm going to 28. bíbọ̀ wá Jésù. Nítorí náà Yes. bí wọ́n bá wí fún wọn pé So if they say to you, wò ó behold, ó wà ní aginjù he is in the wilderness, desert, ẹ má lọ síbẹ̀. do not go out there. Wò ó wà ní ìyẹ̀wù If they tell you, behold, he is in the secret place or inner room, ẹ má ṣe gbàgbọ́. do not believe it. Nítorí gẹ́gẹ́ bí mọ̀nàmọ́ná ti kọ láti ìlà oòrùn For just as the lightning flashes from the east tí sì mọ́lẹ̀ dé ìwọ̀ oòrùn and shines and is seen as far as the west, bẹ́ẹ̀ ni wíwọ́ ọmọ ènìyàn yóò rí pẹ̀lú. so will the coming of the Son of Man be. 28. Nítorí ibikíbi tí òkú bá gbé wà Wherever there is a fallen body, a curse. ibẹ̀ ni àwọn igúnnugún kójọpọ̀ sí. Okay. There, the vultures or eagles So will the flock vultures together. and the vultures and the gunuguns are coming. They are already, God has already sanctified them. They are holy. Ọlọ́run To ti help yà us wọ́n sí to mímọ́ celebrate. àwọn gúnugún ó ti yà wọ́n sí mímọ́ May you not be part láti of wá that jẹ. crowd that God will, that
birds of the air will celebrate on you. a ní jẹ́ lára àwọn ẹni tí àwọn egúnnugún á wá jẹ lára rẹ̀ So that is the battle of Armageddon. Nobody is going to Armageddon shoot a lélẹ́yìí. gun, no machine gun, nothing. sẹ́nìkan tó fẹ́ yìnbọn It's just the àbí breath of Jesus' mouth. èémí láti ẹnu Jésù Kristi nìkan ni. If human beings can make bomb, tí ènìyàn bá lè ṣe àdó olóró the first atomic bomb that put an end to the Second World War, àdó olóró àkọ́kọ́ tí wọ́n ṣe tó fi òpin sí ogun àgbáyé kejì. that first atomic bomb that made an end to that war àdó olóró tó fi òpin sí ogun Thank you. yìí was thrown in Japan. ní Jápánì náà ti jù ú sílẹ̀. And human beings fell down and died. òkú àwọn ènìyàn wà You'll nílẹ̀. be looking at their body. ẹ máa You wo will òkú think that they nílẹ̀. are not dead. ẹ rò pé wọn ò tí ì kú. Not that their hand cut. kì í ṣe pé bóyá ó gé wọn lọ́wọ́ àbí gé wọn lẹ́sẹ̀. Only finished human beings. They are there as corpse. ó kọ̀ But tá àgbẹ̀mí go wọn ó there wà nílẹ̀ and níbẹ̀. attempt to carry them. ṣùgbọ́n nígbà tí ẹnikẹ́ni bá débẹ̀ tó bá ṣe bí ẹni tó fẹ́ They gbé wọn. drop as gari. akọ̀dédé búyẹ́kẹ́ bí gàrí lásán. All the bones, everything in the body, the person will only be dead now. gbogbo rẹ̀ Try and carry the corpse. It will be like gari. á wà nílẹ̀ ṣùgbọ́n tán bá ti gbìyànjú àti gbé wọn Tó bá akọ̀dédé ti ní kó gbé fọ̀pẹ́. bẹ́ẹ̀, á ṣe bí gari. O lè rí gígùn gbé. O lè you can't carry anything. Téèyàn bá ṣerú bọ́ǹbù yẹn, èémí ẹnu Jésù if kan. human being can do that Tábà ló kind máa of pa ẹ̀. atomic bomb, Tí ẹran máa wà how nílẹ̀ fún much ẹyẹ láti more jẹ. the breathing. Èèyàn ló ṣe bọ́ǹbù yẹn o. Man- Tani mo ló ṣe yẹn? Tani mo ló ṣe yẹn o? Man Kò was able Jésù to ní do that. èémí ẹnu rẹ̀ ló máa mí sí ayé The nígbà Bible náà. told us the breath from his mouth, Àwọn àni ibi tí a bá ti rí òkú, where corpses are ebẹ̀ ni found, igúnnugún máa ń lọ, àbí bẹ́ẹ̀ their kọ́? vulture will be Ọlọ́run available dẹ̀ ti as ya àwọn well. igúnnugún yẹn sí mímọ́. And Àti- God has sanctified those Ẹ máa pé vultures. gbàtà ní ajá máa jẹ Jésébẹ́lì ó dàbí èrè mọ́dé. When the prophecy says that Mo ló dà. dog will consume Jezebel, Ẹ o. Bo ni àwọn ajá yẹn ti wá lọ́jọ́ tó kú from lọ? where did those dogs come from? Bo ni wọ́n ti wá? Where did they come from? Ọlọ́run ti yà wọ́n sí mímọ́. God had sanctified them. Ìmílẹ̀lẹ̀ tí wọ́n jù báyìí lójú fèrèsé. Immediately the Tó woman bọ́lẹ̀ was thrown báyìí. out of the window. Jéhù tó ṣiṣẹ́ yẹn gan-an ní ẹ jẹ́ ká Even jẹun. the Jehu that performed that Kó action kọ́kọ́ tura said, let us kó eat tó jẹ first oúnjẹ tó ń jẹ tán. before they could finish Ẹ jẹ́ ká their lọ meal. sí òkú ọmọbìnrin yìí Let's go and bury that woman. o. Ọmọ ọba ni ẹ jẹ́ ká lọ sìnkú ẹ̀gbà tó bá She's a débẹ̀. princess. Ó kú àtẹ́lẹwọ́. By the time they got there, it Àti remained kíni? only the palm Ó kú àtẹ́lẹwọ́ and the àtàgbáyé. feet, Ajá tẹ parí and ẹ̀. even the skull. Àwọn ajá tá a ti yà sí. The sanctified dogs from above. Gbọ̀tọ́ lọ́run bá sọ pé mo ní ilé ìyàrá agbára When God said, I have tí mo a kó treasure àwọn room for ìjà power, ogun pamọ́ sí di ọjọ́ ogun. where I Ẹ̀yin náà store mọ̀ my yàrá ewúrẹ́ wà arsenal. lókè. You know, we all know that there is a room Yàrá for àwọn goats. ẹyẹ. The room for birds. Kí ni mo pè é? Ibi tí yìnyín wà. Where Tó bá fẹ́ jà. hail, Ọjọ́ Joshua Okay. wọ́n kàn In the sílẹ̀kùn time of ilé Joshua, yìnyín ni. the room Kì í for ṣe the àwọn hail yìnyín kékèké were o. open. Àwọn Not yìnyín small òkúta ones, dẹ̀ẹ̀dẹ̀. heavy ones. Tẹ́yọ̀ kan bá ti bà ó lọ wà á dẹ̀. O bá ti balẹ̀ tán. Á freeze á sọ ọ́ di. Once the person Ẹsẹ̀kẹsẹ̀ got wà á down, freeze sórí it will ilẹ̀. freeze the person. Ó wà ní yàrá níbi tó kó pamọ́. It, Ọlọ́run ní bá yín jà. may God not fight us. Ẹni bá bá ìjọ jà ó rọrùn. Anyone that fight against Ẹni the bá church ti is bá in Jésù jà ó trouble. rọrùn. Anyone fight against Christ Ẹni is bá in ti bá trouble. yín jà òun náà fi ní ẹ má gbèjà ara That yín. is why God is Ọjọ́ ẹ̀san la fẹ́ máa kà yìí. Ẹ má gbèjà ara yín. Don't avenge of yourself. Tèmi ní ẹ̀san. Mine is revenge. Vengeance is Vengeance mine. is mine. When John the Beloved was talking under the fifth seal, Nígbà tí John those olùfẹ́ sọ̀rọ̀ under nípa the ìdí altar were kẹfà. shouting, God, take vengeance. Nígbà tí wọ́n ń pariwo, àwọn tó wà lábẹ́ pẹpẹ ń sọ pé gbẹ̀san wá. God was telling them to be Bá patient. fẹ́ gbẹ̀san báyìí máa pa àwọn ọmọ Ọlọ́run. If I should take vengeance now, I will destroy some believers. So there are some people that are still attacking you now that are children of God. Àwọn kan sì ń gbógun tì wá lónìí tó sì jẹ́ ọmọ Ọlọ́run. They are like Saul of Tarsus, who was attacking the church. Was Bí he not a Sọ́ọ̀lù. candidate? Ará Tásù
tó ń gbógun ti àwọn ọmọ Ọlọ́run Supposing nígbà God kill him náà at that time. tọ́lọ́run bá pa irú ẹ̀yẹn nígbà náà Kill lọ́hùn-ún him is a candidate. So there are candidates now that are still àwọn ọmọ behaving ìjọba náà satanic. sì wà tán sì jẹ ilé ìṣúlẹ̀ God will bring them out before Ọlọ́run he destroy the world. á sì gba irú wọn yẹn là But kó tó all parí others èyí. that Ṣùgbọ́n gbogbo àwọn yòókù offend tó jẹ́ àwọn ohun and cause ìkọ̀sẹ̀ iniquity, tó sì ń àwọn ohun the day of ìkọ̀sẹ̀ vengeance is coming. àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀ ọjọ́ ìgbẹ̀san The Ọlọ́run day of bọ̀ vengeance is coming. ọjọ́ ìgbẹ̀san Ọlọ́run Will you bọ̀ not be part of that crowd though? àti lára àwọn The lórúkọ only Jésù. thing can help all of us today is to cooperate. ohun tó lè ràn And wá by the lọ́wọ́ grace ní ká of God, you are fọwọ́sowọ́pọ̀. already part of the church. So don't Pẹ̀lú oore pull ọ̀fẹ́ Ọlọ́run àti darapọ̀ mọ́ ìjọ. yourself out of the church. má fa ara rẹ Be kúrò part nínú of ìjọ. Christ dára and rẹ pọ̀ mọ́ cooperate. Jésù kó o sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀. Don't forget ẹ má gbàgbé the church of God ìjọ Ọlọ́run that Jesus purchased with what? tí Jésù fi ẹ̀jẹ̀ ara rẹ̀ rà. Jẹ́ kẹ́mi yẹn máa darí ẹ tó bá fẹ́ gbéraga. Let that spirit be controlling Máa you rántí pé anytime you want to be ìjọ proud. Ọlọ́run Always remember tí Jésù the fi church of God. Tó o bá gbógun tí ẹ̀jẹ̀ bá bọ́, With his blood. ẹ̀jẹ̀ tiẹ̀ máa bọ́. If you wage war against Torí him ẹ̀jẹ̀ wọn náà and kọ́kọ́ máa there dà is blood, sórí ilẹ̀. then your own blood will follow. Ẹ̀jẹ̀ gbogbo àwọn yẹn náà máa dà sórí The ilẹ̀. blood of those people Tẹ́lẹ̀ àmú ẹ̀jẹ̀ wọn. will fill the ground. And Aṣọ ẹni tó the ground aṣọ will òun suck gan máa their blood. pupa. Even his own Aṣọ rẹ̀ garment pọ́n, will be red. ààrẹ pọ́n, ààrẹ pọ́n. garment Bolo ti ń will bọ̀. be red. Where are you Èmi coming nìkan ni from? mo tẹ ìfúntí nínú ìbínú mi. I press the Mo ṣe wine aṣọ pressure mi low ní when ààrẹ I am pọ́n. hungry. Ẹ̀jẹ̀ tó máa ṣàn for 200 The blood Furlongs. that will furlongs, flow 8 furlongs, 200 miles, for about 200 miles. 8 furlongs. Àwọn ìbájọ jà, No one àwọn ìbéèyàn wrestling Ọlọ́run with jà. the church of God or man of God. So during that battle, Israel Lákòókò will have, ogun. before Jesus can reign in the land, Kí Jésù tó wá jọba Israel lórí will have ilẹ̀. to cleanse the land. They have Àwọn ọmọ to cleanse Ísírẹ́lì the ní láti land. palẹ̀ mọ́ kán fọ ilẹ̀ For mọ́ 7 months, náà máa fi sìnkú. fún odidi oṣù méje. Eléyìí tí ẹyẹ jẹkù, àjẹkù That is the ẹyẹ. remnant of the fowl or vulture. Ẹyẹ ajẹjẹjẹjẹjẹ wọn The á kú. vulture will Eléyìí tí ẹyẹ jẹkù. eat and they 39 will of be able to Ezekiel, feed verse them. 12 to 16. Wọ́n á fọlẹ̀ mọ́. Wọ́n á kọ́ àwọn tí ń kó tó kù. Bí àṣà ọmọ mi. 39 verse 12. Ezekiel. oṣù méje For 7 months, Yes. lógójì. méje ni Ísírẹ́lì yóò máa for 7 months, the house of Israel will be burying them, that they may cleanse the land. Tí o ti gbọ́. 7 months. Oṣù méje. So I'm only trying to say that when they say the harvest is coming, Tí a bá ń and sọ God pé will do ìkórè the ń harvest, bọ̀, that's Pé the Ọlọ́run beginning láti of ṣe ìkórè harvest náà. into destruction. That's not your portion. ìparun yẹn ò ní I jẹ́ ìpín wa repeat, lórúkọ that's not your Jésù. portion. Mo ní ìyẹn ò ní jẹ́ ìpín wa lórúkọ Jésù. First Thessalonians Tẹsalóníkà kìíní chapter 1, orí kìíní particularly verse 9. I want to use a language. ẹsẹ̀ ìkẹsàn-án. nítorí pé àwọn ìkànnì wọn ròyìn nípa wa For they themselves volunteer testimony concerning us, irú ìwọlé tí àwa ní sọ́dọ̀ yín telling what an entrance we had among you, bí ẹ̀yin sì fi yí padà sí Ọlọ́run kúrò nínú èrè and how you turned to dwell from your idols, láti máa sin Ọlọ́run to serve our God, who is alive and true and genuine, àti láti dúró de ọmọ rẹ̀ láti ọ̀run wá and how you look forward to and await the coming of his Son from Your heaven. own portion is to surrender yourself to Christ, who will come from heaven to reign and to destroy the world. Continue to verse 10. àti láti dúró de ọmọ rẹ̀ láti ọ̀run wá And how you look forward to and await the coming of And his so- Son from heaven, ẹni tó sì jí dìde kúrò nínú òkú whom he raised from the dead, àní Jésù náà Jesus, ẹni tí ń gbà wá kúrò nínú ìbínú tí ń bọ̀ who personally rescues and delivers us out of and from the wrath. My language, the other, is coming for the church, and the church
will not be part of God's wrath. Ìdè tí mo fẹ́ lò níbẹ̀ gan ni pé ó ń bọ̀, ìyẹn Jésù Kristi ó ń bọ̀ fún ìjọ. To Ìjọ deliver us. yóò sì pẹ̀lú nínú ìbínú To Ọlọ́run. deliver us from the coming wrath of God. Láti lè gbà wá kúrò lọ́wọ́ ìbínú So Ọlọ́run I'm tó ń only bọ̀ wá báyìí. confirming your portion is not to be under the wrath of God. Ìpín tiwa Bẹ́ẹ̀. kò sí nínú ìbínú Ọlọ́run tó ń bọ̀. John chapter 3 Ìwé Jòhánù orí kẹta verse 36. ẹsẹ̀ ìkẹrìndínlógójì. John chapter 3 Ìwé Jòhánù orí kẹta verse 36. ẹsẹ̀ ìkẹrìndínlógójì. ẹni tí ó bá gba ọmọ gbọ́. Yes. And he who believes in, has faith in, clings to, and relies on the Son, ó ní ìyà ìnípẹ̀kun. has now possesses eternal life. Life is for you if you believe in Christ. Ìyè jẹ́ tiwa nígbà tá a But bá ti gba if you Jésù gbọ́. reject Christ and you say, let him go to places, Ṣùgbọ́n tá a yes, bá kọ̀ ọ́ pé kó máa bá tirẹ̀ lọ. you are reading. ẹni tí kò bá sì gba But whoever disobeys is unbelieving toward, refuses to trust in, disregards, is not subject to the Son, will never see, experience life. Kí ló ń máa ní? nínú Ọlọ́run bẹ. But Ó ń ṣe kó instead, ṣẹ̀ṣẹ̀ máa rí. Ó wà lórí rẹ̀ already. The wrath of God is upon such Kí mo ló people ṣe? already. He is upon them already. So ó máa wọnú ìbínú lọ. Ìbínú ló máa inú ìbínú ló wà láyé. Á parí ìrìn àjò ẹ̀ sínú ìbínú. Under the wrath Ọmọ of God is ìbínú this ni. world, and he will end his journey. You know in the Paul wrath told of us, God. formerly The son before of we wrath. were Christians, Ká tó we di were children onígbàgbọ́, of wrath pé ọmọ like ìbínú all ni wá, others. gẹ́gẹ́ bí All àwọn others. yòókù, gẹ́gẹ́ bí àwọn ènìyàn yòókù. That's Ephesians chapter 2 verse 3. We were Éfésù orí children kejì, of wrath ẹsẹ̀ ìkẹta pé ọmọ like ìbínú ni wá, all others. gẹ́gẹ́ bí àwọn ìyókù náà. Professors who don't receive Christ, kings who doesn't receive Christ, anybody that does not receive Christ is a child of wrath. Àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ọba àbí ẹnikẹ́ni tí ò bá ti gba Jésù Kristi gbọ́. No matter ọmọ how ìbínú ni intelligent wọ́n. you are and Bí you ìyókù reject kórí Christ, ẹni bẹ́ẹ̀ ṣe you pé tó are a child of wrath. ọmọ ìbínú ni irú ẹni If bẹ́ẹ̀. now you are being controlled and being directed by the spirit of the world, you are a child of wrath. Tó bá ti jẹ́ ẹ̀mí ayé yìí ló ń darí irú ẹni bẹ́ẹ̀. And you are ọmọ doing ìbínú what ni. you like, you are a child of Tó o wrath. sì ń ṣe èyí tó wù ọ́. If you are ọmọ doing ìbínú what ni you irú ẹni love, bẹ́ẹ̀. you are a child of wrath. Èyí tó o fẹ́ ló ń ṣe Until ọmọ the spirit ìbínú. of God is making you to willingly follow the Lord Jesus Christ. Àyàfi ìgbà tó o bá jẹ́ kí ẹ̀mí Ọlọ́run máa darí rẹ kó o máa fi tinútinú rẹ tẹ̀lé Jésù. You will be free from the wrath. Wàá wá dòmìnira kúrò nínú But if ìbínú you yìí. don't come to Christ, Ṣùgbọ́n tó o bá wá sọ́dọ̀ Jésù. there is wrath on you already. Ìbínú ti wà lórí irú And ẹni you will go bẹ́ẹ̀. into wrath at the end of the A day. tún parí ìrìn àjò rẹ̀ I sínú ìbínú. repeat, that is not your portion. Mo tún ti sọ Amen. ìyẹn ò ní jẹ́ ìpín wa You will not be lórúkọ part Jésù. of that. Àní ní ìpín nínú In rẹ̀ First lórúkọ Jésù. Thessalonians chapter 5, Tẹsalóníkà kìíní orí karùn-ún. let me confirm that much more in verse 9. Ní ẹsẹ̀ ìkẹsàn-án ẹ jẹ́ ká fìdí eléyìí múlẹ̀. nítorí Ọlọ́run yàn wá kì í ṣe sí ìbínú. Fagisi ní Bíbélì rẹ̀. for God has not Underline appointed us to incur Underline. his wrath. Our destiny is not to be part of that wrath. He did Bí not Ọlọ́run elect us to ìwà condemn ìbínú. us. You are not to be part of that wrath. Àní láti Your nípa destiny is ìpín. salvation. Àyànmọ́ wa ní Ó yàn wá kì í ṣe sí ìbínú. He never Ó destined yàn wá us ká to ní wrath. ìgbàlà. He destined us for salvation. So ìgbàlà ní tiwa. Salvation belongs Sọ to fúnra us. rẹ̀ èmi ò sọmọ ìparun. Tell yourself, I'm not a Mi ò child of sọmọ destruction. ìbínú. I'm not a child of Ìbínú wrath. Ọlọ́run ti kúrò lórí The mi. wrath of God is not Torí no more Jésù upon me. ni Olúwa. Because Torí Jesus is Jésù my lolúwa. Mi ò Lord. sọmọ I'm ìbínú. not a child of wrath. Ẹ̀mí ayé ò ní darí mi. The spirit of the Mi ò ní world will parun not control pẹ̀lú my life. ayé. I will not ruin with this world. Shout hallelujah. Eke hallelujah. Ṣé ó yé wa dáadáa bẹ́ẹ̀ Do yẹn? we understand? So àwọn tó bá ti kọ Jésù sílẹ̀, All those who àwọn who ló máa forsake Jesus. ìbínú wà lórí wọn already. The wrath of God is A upon ti them yàn wọ́n already. sí ìbínú. They've been chosen for wrath of Thank you God. very much. They will see the wrath of God. Wọ́n rí ìbínú Ọlọ́run. 2. The doom of the Antichrist himself. Revelation chapter 19, Parun aṣòdì sí Kristi fúnra verse rẹ̀. 20 and 21. He himself, who is the worker of iniquity, orúkọ ẹ̀ gan ni ẹ̀ṣẹ̀, ọkùnrin ẹ̀ṣẹ̀, òun gan ọkùnrin The ẹ̀ṣẹ̀, man of sin himself. ọmọ ìgbé, The child of destruction perdition. or perdition. Jẹ́ kí mi fún lórí kìí tí bàbá Paul fún. 2 Thessalonians Tẹsalóníkà kejì. chapter 2,
orí kejì. ẹ bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ ìkẹjọ. From verse 8. nígbà náà ilé ó sì fi ẹ̀ṣẹ̀ ẹni hàn. And then the lawless one, the Antichrist, will be revealed. ẹni tí olúwa yóò fi èémí ẹnu rẹ̀ pa. And the Lord Jesus will slay him with the breath of his mouth. tí yóò sì fi ìfihàn wíwá rẹ̀ sọ di asán. And bring him to an end by his appearing. So and when his Jesus coming. comes, it will be rendered completely useless. His kingdom will be brought to an end. Nígbà tí Jésù bá dé aṣọ Adásán. ìjọba rẹ̀ di asán pátápátá. Ọmọ ègbé ni, It's a child of perdition. ọmọ ẹ̀ṣẹ̀ ni, A child of ọkùnrin sin. ẹ̀ṣẹ̀ A ni. man of sin. Ìparun rẹ̀ ń bọ̀ nígbà tí Jésù bá dé. His destruction is due when Jesus returns. Revelation 19, 20 and 21. Ìfihàn orí kọkàndínlógún. Ẹsẹ̀ ogún sí ẹsẹ̀ kọkànlélógún. 19, 20, a 21. sì mú ẹranko náà And the beast was seized. àti wòlíì èké nì pẹ̀lú rẹ̀. And the beast was seized and overpowered. And with him the false prophet, tí ó ti ń ṣe iṣẹ́ ìyanu níwájú rẹ̀. who in his presence had worked wonders and performed miracles, èyí tí ó ti fi ń tan àwọn tí ó gba àmì ẹranko náà. by which he led astray those who had accepted or permitted to be placed upon them. àti àwọn tí ń foríbalẹ̀ fún àwòrán rẹ̀ jẹ. Upon them the stamp mark of the beast, and those who paid homage and Àwọn- gave divine honor to his statue. àwọn méjèèjì lé aṣọ láàyè sínú adágún iná tí ń fi súfúrù jò. Both of them were hurled alive into the fiery That is- lake that burns the and harvesters blazes will with come brimstone. Ìyẹn ni pé àwọn And will ìkórè yóò remove wá. all that offend Wọ́n sì mú gbogbo and do ìkọ̀sẹ̀ iniquity àti àwọn ohun tí mú and ní cast dẹ́ṣẹ̀. them into the lake of what? Wọ́n sì kó Fire. wọn jù sínú adágún iná. So the Antichrist will be Aṣòdì cast into fún where? ara rẹ̀. A ó sọ sínú adágún His iná. false prophet, his miracle worker will Wòlíì be èké cast rẹ̀ tó into máa ń ṣiṣẹ́ where? ìyanu àwọn méjèèjì Eh? inú adágún iná. Remember, all miracle workers who are working for the devil, they will find their way to where? Ẹ má gbàgbé gbogbo àwọn tó ń Those who ṣiṣẹ́ are àmì using àṣẹ charm to ìyanu work miracles, tó ń fi those who are agbára taking òkùnkùn their ṣiṣẹ́ power ìyanu from the river, tó ń gbàgbára so nínú many omi. ministers, Àìmọye people àwọn called ìránṣẹ́ tí wọ́n they pera call wọn ní themselves ìránṣẹ́ ministers of Ọlọ́run God today who are taking power from demons. tí They wọ́n ń will gbàgbára end lọ́wọ́ ẹ̀mí up òkùnkùn. where? Because they are workers of what? Inú iná lòpin ìrìn àjò wọn. They will end in the lake of fire. The number one miracle worker, the first prophet that will be, fire will be coming out of the mouth of Antichrist. The picture of Antichrist will be working wonders. The person doing it will be cast into the lake of what? Fire. Bàbá àwọn gan tó jẹ́ aṣòdì sí Kristi tó ń ṣiṣẹ́ ìyanu tí náà ń jáde lẹ́nu rẹ̀ tó ń ṣe oríṣiríṣi inú iná The lòun lọ Trinity lòpin of ìrìn àjò rẹ̀. Satan, Mẹ́ta lọ́kan èṣù. the Trinity of Satan, Mẹ́ta lọ́kan èṣù. Antichrist, Aṣòdì sí false Kristi prophet, and wòlíì èké Satan himself. àti èṣù gangan fúnra The rẹ̀. first person to go to the lake of fire is Ẹni the àkọ́kọ́ tó ń lọ Antichrist sínú adágún and the iná. false prophet. Òun ni aṣòdì sí Kristi àti wòlíì èké rẹ̀. Satan himself, Èṣù gangan fúnra rẹ̀. who will give the Antichrist the seat That and the authority to reign, Tá a fi àṣẹ àti ìjọba rẹ̀ fún aṣòdì will sí Kristi. first of all be chained, Àkọ́kọ́ fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ dé òun gan fúnra rẹ̀. go into jail Àgbésẹ́wọ̀n for 1,000 years. fún ẹgbẹ̀rún ọdún. Revelation 20, Ìwé ìfihàn orí ogún verse 1 to 3. ẹsẹ̀ ìkíní sí kẹta. Revelation 20. Ìwé ìfihàn orí We are ogún. only considering that the harvesters will come and remove all that offense, all that cause iniquity, and throw them into fire, where there will be gnashing of teeth. Ohun tí à ń wò ní pé àwọn olùkórè á wá gbogbo ohun tí ń múni kọsẹ̀ gbogbo ohun tó ń múni dẹ́ṣẹ̀ ni a ó palẹ̀ mọ́ kúrò a ó sọ wọ́n sínú adágún iná níbi tí ìpayín kékeré gbé wà. Verse 1 to 3, Revelation mo sì rí áńgẹ́lì kan tí ọ̀run sọ̀kalẹ̀ wá. And I saw an angel come down from heaven, tí ohun tí ìsíká ọ̀gbun nì. having the key of the bottomless pit, àti ẹ̀wọ̀n ńlá kan lé ọwọ́ rẹ̀. and a great chain in his hand. ó sì di dírágónì náà mú. And he laid hold of the dragon, ejò àtijọ́ nì. that old serpent, tí í ṣe èṣù àti sátánì. which is the devil and Satan, ó sì dè é lé ẹgbẹ̀rún ọdún. and bound him 1,000 years. Thank you. He will be chained for how many years? 1,000 years. As long as Christ is reigning in the world together with the saints,
Satan will be absent. níwọ̀n ìgbà tí Jésù bá sì ń jọba pẹ̀lú àwọn ènìyàn mímọ́ nínú ayé, èṣù kì yóò sí nínú He's ìjọba náà. allowed today Àgbà láyè lónìí to test us, láti máa dán wa wò, to prove us, láti to make máa yẹ̀ us wá wò, know God more ó today. lè mú wa súnmọ́ Ọlọ́run sí i. He's never given, underline, God has never given Satan authority over the saints today. Ẹ jẹ́ kó yé wa pé Ọlọ́run ò fún èṣù láṣẹ lórí àwọn ènìyàn mímọ́ lónìí. Ó mú wa jókòó pẹ̀lú ẹ̀ nínú àwọn ọ̀run. We sit with him among Jókòó heaven. níhìn. Sit here Gbogbo ọ̀tá yóò di kẹ́nẹ̀. till I make all your enemy your So, footstool. Jesus is reigning in the church today. Jésù ń jọba nínú ìjọ And lónìí. children of God are reigning with him today. Àwọn ọmọ Ọlọ́run sì ń jọba pẹ̀lú He can rẹ̀. harass us, he can tempt us, Ó lè he can halẹ̀ bring mọ́ wa, difficulties on ó our lè way, but ṣèyí tó all wù his ú. attempts, he will never destroy you. Ṣùgbọ́n ní gbogbo ìgbésẹ̀ rẹ̀ kò ní pa wá Underline, run. he will never overcome you. Olùsílẹ̀ ìborí wa It's not your leader. kì í ṣàdarí rẹ̀, Satan is not your Olórí rẹ̀. controller. kì í ṣe ẹni tó ń darí rẹ̀, kì í ṣe Underline, olórí he rẹ̀, has no authority over your life. kò ní àṣẹ lórí ayé rẹ̀. Jẹ́ kí yẹn yí ọ sọ bẹ́ẹ̀ fún Understand that. Èṣù ò láṣẹ lórí ayé mi. Satan, you have no authority over my life. Jẹ́ kí yẹn kalẹ̀ lọ́kàn rẹ̀. Let that one be settled in your Kí mo ní mind. kò ṣe. He has no authority Kí mo ní over kò your ṣe. life. Satan has no authority over my life. So jẹ́ kí yẹn yí ọ dáadáa. Let that one be settled in your mind. Olùdánwò ni kí ni He's mo a pè é? tempter, Kí ni mo pè é? a tempter, Ẹlẹ́tàn ni. a deceiver. Ó lè fẹ́ tàn ọ́. He may Ṣùgbọ́n want wọ́n to ló ní deceive jẹ́ you. kó tàn You ọ́. are the one that will not allow him. Yóò mọ òtítọ́ yóò sọ yín di. Thou shalt know the truth, and the Òtítọ́ truth yẹn ni shall kó make you, faramọ́ má jẹ́ kó tàn ọ́. Ẹlẹ́tàn ni. shall set you free. Wọ́n ní Paul Don't allow him to èdè. deceive you. Ó ní ẹ̀rù ń bà mí ẹ̀yin ará Paul Kọ́ríńtì. said, I'm Gẹ́gẹ́ afraid, bí you Corinthians, ejò ó tan as snake Éfà jẹ. deceive Eve. Ó ní ẹ̀rù ń bà mí. I'm afraid, Kó má bàa tàn yín jẹ. lest it Inú deceive kan la you. fi ń jọ́sìn. We work Kọ́ríńtì kejì orí kọkànlá. 2 Corinthians Ohun tó chapter lè ṣe 11. ni pé kó mú ọ kúrò nínú ẹnu kan. The only thing Kó you má can do is to fọkàn take bá you wa out lọ of mọ́. one mind. Kọ́kẹ́ You ẹ̀ not yapa. follow us. Kínú For ẹ̀ you má tẹ́. for your mind Kó to ní be ọkàn separated. ìjà kó lọ́kàn ìtanú tó For bá you ti to kúrò have nínú an kan. extra Tó bá ti kúrò nínú kan, ó strike gẹ̀ẹ́tì ẹ. Once you are out of that one Ó man, gẹ̀ẹ́tì ẹ má jẹ́ ó gẹ̀ẹ́tì ẹ o. Don't allow Bíbélì Satan ń to sọ̀rọ̀. get you. Yes. Kọ́ríńtì kejì 2 orí Corinthians ìkọkànlá 11. ẹsẹ̀ ìkejì sí ìkẹta. verse 2. nítorí pé èmi ń jowú lórí yín For I am zealous for you ní ti owó ẹni ìwà bí Ọlọ́run with a godly eagerness and a divine jealousy. nítorí mo ti fi yín fún ọkọ kan For I have betrothed you to one husband, kí èmi kí ó lè mú yín wá bí wúńdíá tí ó mọ́ sọ́dọ̀ Kristi to present you as a chaste virgin to Christ. ṣùgbọ́n ẹ̀rù ń bà mí pé But now I am fearful, lé ohunkóhun Ohunkóhun. lest that Torí ohunkóhun. Torí Gẹ́gẹ́ bí- ohunkóhun. Torí wàhálà tó wà láàrin For any ayé. reason, Torí ohunkóhun because of the ayé. problem in this Má world, jẹ́ kó because mú of ọ anything kúrò in nínú this ẹnu world. kan. Don't allow Satan to take you out of Plain one mind. mind. Plain mind. Be plain in your mind. Jẹ́ kí ọkàn rẹ Tí mo fẹ̀. yá èdè Paul ní Kọ́ríńtì kìíní orí keje, ó ní mo fẹ́ ká máa sin Ọlọ́run láìsí I want ìyapa you to ọkàn. serve God without separation of That's verse mind. 37. Kẹ́ máa sin Ọlọ́run láìsí. Worship God or serve God without separation of. Jẹ́ kínú ẹ tẹ́. Be open-minded. Dídèṣù kò ní àṣẹ kankan lé Of olórí. Satan, he has no Kò lè jẹ́ authority ọgbẹ́. over you. He can't Kò lè dá ọgbẹ́. kidnap you. Neither Kò can sí tó lè he dá carry sínú ayé rẹ, kò you. lè He dá cannot nǹkan do kan anything ṣe. in your life. Ayé rẹ ò sí lọ́wọ́ ẹ̀. Your Àwọ̀ life ọ̀tá is not láyé in rẹ wà. his hand. Ọwọ́ Jésù olùgbàlà. Our life is in the hand of Jesus. Kò lè dá ọ̀pá. He cannot even kill Ikú you. ò lè dá ọ̀pá bó ṣe Death wà yìí. cannot kill you. Torí o ti ní ìyè. Sọ bẹ́ẹ̀ fúnra rẹ, Because mo ní We ìyè. have life. Bíbélì nìyẹn o, kọ́ba ti ní That èrì is bẹ́ẹ̀. Bible. Èrì bẹ́ẹ̀ fún Adẹ́tàn. If you say it's not so, Tell me, then ẹ̀tàn ló so fi be mú it for Éfà. you. Àbí kí iṣẹ́ You ẹ̀tàn ni. know, Eh? he took Eve. Ẹ̀tàn yẹn ló sì ń lò dọ̀la. He's still using that Títí deceit dọ̀la. tomorrow. Ẹ̀tàn yẹn ló ń lò. He's using that deceit or Àwòwò deception. dáadáa orí kó dáa. Gbogbo bó ṣe fi hàn gbà yẹn. Wọ́n èdè tí Éfà lò náà, Éfà ó kàn fi hàn ní. He Éfà only ló wá show- meditate. He only shown it to Eve. Èṣù kan ló jókòó ti. It was Èṣù Eve kan that sọ̀rọ̀ ni ó kàn mú débẹ̀ was ni. now meditating Ó on ní kó wá it. wò ó, Satan wá just kó show bẹ́ẹ̀. it to Wá her. bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ lé lórí. Come and look at it. And she started Ẹ̀kọ́ walking on ọ̀rọ̀ it, Ọlọ́run ni meditating kó on máa it. ṣiṣẹ́ lé lórí. Wà á máa gbọ́ ròyìn láyé. Meditate on the Tó bá on ti the word ṣiṣẹ́ of lórí God. ìròyìn tó gbọ́. You will be Ó hearing tàn ọ́ jẹ news. If you nìyẹn. work on those news, you are Àwọn tó hearing bá ti it lòdì sí means ẹ̀kọ́ ìrere deception. tó bá ti lọ ń ṣiṣẹ́ lé lórí.
When you are working or àwọn meditating on what is ìwé ìtumọ̀ contradictory, àlá tọ́mẹ́tà káàkiri yẹn meditating on the meaning tó of bá ti ṣiṣẹ́ lé dream, lórí if you are tó bá tẹ on those lásán things, lójú ọ̀la tó bá ti ní ojú tẹ pọ́n ojú when pọ́n náà you see nìyẹn pepper in the dream and you are saying o tó that bá is lóore so affliction, pé mo máa ká èso tó pọ́n o máa ká èso tó pọ́n he lórí said díẹ̀ yẹn you will reap a o àbí kí ripe ṣe èso tó pọ́n fruit. nìyẹn Or don't you àbí think kí ṣe èso tó pepper pọ́n nìyẹn is èso tó pọ́n ní tó bá ti ní ripe ojú ti pọ́n náà but nìyẹn if you call it affliction, gbogbo àwọn so be èdè it tí for o bá you. bíbélì mu tó wà All nígboro those yẹn wrong a máa languages, ju sí ọ tó bá dẹ̀ ti he ju will be throwing them to you. ó ti bá tiẹ̀ Once lọ you throw tó bá lè it, sùn ní aníjọ́ wo it lóró will disappear. If you say it's Satan, then he will ask you, when did you ta ló lè see sùn him? rí Who have ever seen Satan here? ewu Have you ever seen Satan once? èṣù ló di ọwọ́ ṣé èṣù ló di ọwọ́ olódi ọwọ́ Dáfídì mú tó ní kó mú Báṣẹ́bà wọlé. Is it Satan Olórí that èṣù. took David to ṣé èṣù go wà and ńbẹ̀ take yẹn? Bathsheba? Is there any Satan found ṣé there? èṣù wà ńbẹ̀ yẹn? Did you find any Satan there? ó kàn mú jáde ó ní kó wo màdámù yẹn ó rí bó ṣe pọ́n. He only brought him out. Look at that òun woman. ló wá ṣiṣẹ́ lé lórí níbi tó ti rìn He káàkiri. was the one that worked on it, meditating on it. láàrin ìṣẹ́jú inú ẹ ti kún ipò ẹ ti Within a fẹ̀ ó ti minute, yó He had been kò fooled. lè gbára ẹ̀ mọ́ He cannot deliver himself. kò lè again. rẹ́ra ẹ̀ lọ́wọ́ He mọ́ can't even help mo ní himself. kò lè ṣe. tó bá ti ń dé kòríta yẹn tójú ẹ̀ ń dàrú máa ní olúwa When you gbà go mí to that olúwa junction, gbà mí call olúwa upon gbà mí God. mo ní kó máa Deliver ṣe me, O Jésù God. gbà mí Jésù Jesus, gbà deliver mí. me. gbẹ̀jú lè ràn ẹ̀ lọ́wọ́ mọ́ torí ó ní àṣẹ lọ́wọ́ ó ní ká bá òun mú wá. When he couldn't help himself because he's a man of authority, he commanded to bring them Sátánì wo to ló wà bring ń bẹ̀ the yẹn? woman. Where tí is Dáfídì Satan gan bá there? léṣù èṣù wo ló wà ń bẹ̀ yẹn? Even David cannot say tó ẹ̀tàn bẹ́ẹ̀ yẹn ni èṣù máa ń lò. Satan do use such deception, èṣù wo ló ní kí Júdásì ta Jésù. which Satan commanded Judas to bẹ̀bí bẹ́ẹ̀ sọ fún wa sell pé Jesus. bó But ṣe ń David gba told us, òkèlè náà as tí náà he léṣù was ṣe. taking the bosom, and Satan ohun entered tẹ́sù into ṣiṣẹ́ him. lé lórí yẹn kó tó di pé ó ṣe Jésù jókòó ló jẹ́ kárí fi hàn pé Jesus ohun tó down, fẹ́ he ṣe made us kí to ló ní kó see ṣe. in Revelation ìyẹn ni what pé he want to do, ó ti do it ronú lé quickly. lórí He had been thinking mo about ló it. ti ń ṣe He had been thinking about ó ti it. ṣiṣẹ́ lé lórí ó ti ṣèpàdé yẹn ó ti ṣe dáadáa He has perfected everything. wọ́n kàn fún ní ìrànlọ́wọ́ kékeré ni Only a simple help. ìgbà tí A ìrànlọ́wọ́ little bá help. ti dé látọ̀run àpáàdé oníṣẹ́ ìrànlọ́ ẹ̀ lọ́wọ́ mọ́. When help came from hell, then wàá you wá can't máa help gbé yourself. ìgbésẹ̀ tó lòdì sí Then bẹ́ẹ̀ni you wàá start máa gbé taking a wrong ìgbésẹ̀ wàá máa gbé step against the ìgbésẹ̀ Bible. má jẹ́ ó tàn ọ́ o Don't allow him to deceive you. má jẹ́ ó tàn ọ́ o Don't allow his deception sọ to fúnra catch rẹ mi ò you. ṣẹ́ ní ìparun o Tell yourself, a ò I'm yàn not mí sí ìbínú o destined to destruction. a ò yàn mí sí ìparun I am o not destined mi to ò ní destruction. parun o I will not be èṣù ò destroyed. láṣẹ lórí ayé Satan, mi you have o no authority over my ẹ ò life. láṣẹ lórí ayé mi You o have no authority o over ṣe my alákòóso life. ayé mi You are o not the controller of my life. ní orúkọ Jésù Kristi Olúwa wa ní agbàdúrà In Jesus' name. tó kó fọkàn ẹ balẹ̀. Just calm down. èṣù ìbá máa rìn kó máa forí rìn kó jáde sí ọbẹ̀ èèyàn kò lè dá ọgbà. Let Satan walk with hell. Even appear to ibi you tó mú wá physically. ibi You can't ò lè see. borí ayé rẹ. Whichever evil in Ẹ your ka life, Bíbélì you yẹn can dáadáa overcome you. Read níta the ń kà Bible very yìí. well. A ò gbọ́ pé èpò yẹn pa àlìkámà lára. It was never written anywhere kódà that àwọn those tó kọ́ yẹn ó jẹ́ kí n ka ìtàn yẹn stars dáadáa. Wọ́n overcame ní the ó máa wind. lọ́mọ gbòǹgbò ẹ̀. there are times the root may twine kò lè together. pakú. It can't kill it. Èṣù ò lè dá ọ̀pá lára. Satan cannot kill you. Wàá rìn láàrin wọn wàá You bá will tiẹ̀ walk in their lọ. midst and you go on your way. Kò ní kó má fún èso. That they Mo ní kò ní kó má ṣe. from bearing fruit. Kò lè dí ọ lọ́wọ́. It won't Ó ṣe prevent rere. you from doing good. Díjú ẹ kò ní lé lórí ẹsẹ̀ Close your rẹ. eyes and rise up on your feet. Láàrin ọ̀tá màá ṣe rere. In the midst of the enemy, Lórí ilẹ̀ yìí màá yé mi I yóò will mú do èso good. jáde. Even upon this land, I be fruitful. Gbogbo ọgbọ́n tó wù kéṣù dá. Whichever way, Ó máa dá ọ fún mi. Satan say, Lójú it will be ọ̀tá well ló ṣe with máa me. dá ọ fún mi. It will be well with Láàrin me ọ̀tá in mo the máa presence mú of èso me. jáde fún Ọlọ́run. Even in the presence of the enemy, I will bear fruit for God. Ayé mi á mú èso jáde fún My Ọlọ́run. life will bear fruit for God.
Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni a gba àdúrà. In Jesus' name, our Lord. Shout hallelujah. Ẹgbẹ́dẹ̀ Jésù bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní ẹ jẹ́ ká tú wọn, ẹ má tú. Let's uproot them. Fi wọ́n lẹ̀. Leave them. Jẹ́ kí wọ́n máa dàgbà pọ̀. Let them grow together. Wọn ò ní gbé ẹ kó bẹ́ẹ̀ o. Tó bá kó nílé bí, kó lọ rẹ́ǹtì ilé mi. If you leave this house, Ìṣù náà ló máa bá ń go bẹ̀. to another house, you meet Satan there. Kó lọ sójú òṣùpá. Ìjọ́ tí èèyàn bá ti lójú òṣùpá. Go to the Níbi moon. ti débẹ̀. Anytime human being free gets báyìí. to the moon, Ṣùgbọ́n ìjọ́ tọ́mọ evil èèyàn kan will bá be ti here. débẹ̀. The day Tó ń human gbé being ojú got òṣùpá. there, Ibi wọ bẹ̀. living in the moon, Kí mo ló wọ bẹ̀? then evil will be present Tọ́mọ there. èèyàn kan bá ti lè wọ bẹ̀. The day one man, Kíkẹ́rù ọkàn ọmọ èèyàn kí ló jẹ́ the lójoojúmọ́. thought of man is evil continually. Kó kẹ́rù ẹ̀. Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá. Here is Ibi not tó ń bá good. lọ ènìyàn àfi tí o bá ṣe èèyàn ló máa bá ń bẹ̀. You will meet man Bó o bá there. nìkan gbé bẹ̀ bó o bẹ èèyàn wọ́n gan á bàbẹ̀ jẹ́. Even if you are living there without anybody, Mo you ló máa ṣe. will spoil the place. Ìwọ gan máa bàjẹ́. You yourself, you spoil the place. Ìwọ gan máa bàbẹ̀ You will jẹ́. spoil Torí it èèyàn ni ọ́. because you are human. So kò síbi tó o lọ. Anywhere you go. Ìbò la kó lè gbé láyé lórókè ta yí pẹ́tẹ́lẹ́ láyé ta bí agbára kó ṣe wùjẹ́ ó wà nílẹ̀ hallelujah ayọ̀ ló jẹ́ pé mo kéré dáríjì gbà kékeré tí mo bá wá kó ṣe wùjẹ́ ó wà níbẹ̀. Sọ pé ibi tí mo wà yìí wọ́n á bá mi yọ̀ sọ bẹ́ẹ̀ wọ́n á bá mi yọ̀ I am now. wọ́n á wá bá mi yọ̀ ní. People will celebrate me. Wọ́n á bá mi yọ̀ ní. People will celebrate me. Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbàdúrà. Amen. Lord, we pray. You know immediately after the 1,000-year reign of Christ, Lẹ́yìn ìjọba ẹgbẹ̀rún ọdún Jésù, those who have never known Satan, àwọn tí ò tí ì mọ èṣù rí, who don't know the temptation of Satan, tí ò mọ ìdánwò rẹ̀ rí, so take note of that. ẹ kíyèsí léyìí. Akọrin yẹn ló sọ, The songwriter said it. ó ní mo mọ̀rọ̀ rẹ̀ pé àwọn ajogún ìgbàlà wọn ò lè ṣaláì kọjá láàrin ìkẹ́ni láàrin wàhálà. I know the Pé a ò ní those dán who owó inherit ìké salvation, they will know. tó bá kẹ̀tẹ́ lọ tó sì rí ìdánwò, ò tí ì gbó, mo ló ti ṣí. If you never Wọ́n á yẹ̀ experience owó, temptation, it means you are Ọlọ́run not á yet gbójú sẹ́gbẹ̀ẹ́ bíi pé sure. kò rí ọ. They will test you. Wọ́n á God will yẹ̀ do the owó, other way. wàhálà and yá see yẹ̀ you. owó. The trouble of this world Àṣírí will yẹn nínú test òwe you. afúrúgbìn. We can see that Wọ́n yẹ̀ in the owó. parable So of lẹ́yìn the ẹgbẹ̀rún sower. ọdún, Ọlọ́run á wá mú The sílẹ̀kùn millennium reign. á ní kéṣù jáde. Then the door Àwọn wọ̀nyí of the dungeon will be opened. tí wọ́n for gbádùn Satan. ìjọba àlàáfíà The for people 1,000 that years yìí. enjoying the government Lọ bá mi wò the wọ́n peaceful bóyá government lóòótọ́ ni wọ́n gba Jésù. for 1,000 years. Bóyá who are ọmọ tempted. ìjọba Ọlọ́run ni wọ́n. Maybe they are children of the kingdom of God. Lọ bá mi yẹ̀ wọ́n wò. Go and tempt them. Ó wá dáàrin wọn. Bàtà wá tẹ̀sí wọn. When he tells Àwọn tó ti ń jẹ mọ̀dùmọ̀dù tẹ́lẹ̀. those who have Wọ́n rẹ̀ ẹ́ mú been gbogbo jẹ. eating, Tí wọ́n ti ń gbádùn tí wọ́n ò rí nǹkan gbádùn mọ́ tí gbogbo ẹ̀ sì le kankan. enjoying, Ọlọ́run olùkọ́ tọ́lọ́run níbi kankan. some of them Wọ́n they dèṣù like kalẹ̀. to deny Kódà ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ń wá ibi táwọn àyànfẹ́ wà. the Ìlú àyànfẹ́ tó máa wà nínú ayé nígbà yẹn. Ogun náà máa kó lọ ọbẹ̀. Kí wọ́n náà máa kó lọ ọbẹ̀. they will have to wage Wọ́n war náà against the ogun city náà máa of kó the lọ. saints. They will wage war against Mo the ti city of mọ̀ the pé saints. èṣù ni I yín. know you are satanic already. Èṣù or ni before. yín. You are satanic. Nǹkan ẹ̀ṣẹ̀ òkú òun yín. Ẹ No. tí ì rí gbàlà. You are yet to be saved. Ẹ jẹ́ kí fún wa níjọba tó dáa. Níbi Let yìí. them give us Tí wàhálà bá ti dé, a good government. ajẹ́ èèyàn. Here. When there is a little problem, Ajẹ́yàn. we become a cannibal. Mo la sọ pé bí a kò bá tún ènìyàn bí. If a man is not born again, Kò síbi tẹ́ ń gbé ọ sí tó dáa láyé. there Wàá is no hùwà way ibi. you find yourself, you behave, you misbehave. Iná ló máa tọ̀run wá. It is fire that will come from Tó máa heaven pa gbogbo wọn run and we pátápátá. consume them. Tó ẹni ìparun á parun.
The people gbogbo ẹni destined for ìparun destruction will tí be a bá ti destroyed. mú ẹ̀dá ẹ̀ṣẹ̀ kú òun ọkàn rẹ kó Anyone jẹ́ that lẹ́sìn nature bẹ́ẹ̀ of wá ṣe bí sin is not taken out of it, no ẹ̀dá matter how ẹ̀ṣẹ̀ yẹn ló religious máa you jẹ́ kó are, wọ́. you will do the evil. It is that nature of òun sin ni ọ̀rọ̀ gbọ́dọ̀ wọlé o jẹ́ kọ́rọ̀ wọlé o kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn o. allow the world to enter. It's not a matter of religion. ẹ torí àwọn ọmọ ìparun wọn wá parun ẹ jẹ́ kásá lẹ́kìn ìrárí kanú ìwé fihàn sórí Children àkókò of mi lọ destruction ìwé fihàn orí ogun definitely be ẹsẹ̀ ìkẹjọ destroyed. ẹsẹ̀ ìkẹsàn. Revelation 28:9. ẹ wò mo kàn mẹ́ mo ní ká máa wo ní ṣiṣẹ́ ìtẹ̀lé bọ́n ṣe máa run ni. yóò sì jáde lọ láti máa tan àwọn orílẹ̀-èdè èṣù And ajáde he will lẹ́yìn go ẹgbẹ̀rún forth to ọdún deceive and seduce and lead astray the nations tí ń bẹ ní igun mẹ́rẹ̀ẹ̀rin ayé jẹ. bẹ́ẹ̀ which are in the four quarters of the earth, Gógù àti Mágógù bẹ́ẹ̀ Gog and Magog, láti gbá wọn jọ sí ogun. to muster them for war. Àwọn tí iye wọn dàbí iyanrìn òkun. Their number is like the sand of the sea. Wọ́n sì gòkè lọ la ibú ayé já. And they swam up over the broad plain of the earth, Wọ́n sì yí ibùdó àwọn ènìyàn mímọ́ ká and encircled the fortress camp of God's people the saints, àti ìlú àyànfẹ́ náà. and the beloved city. Iná sì ti ọ̀run sọ̀kalẹ̀ wá. But fire descended from heaven Ó sì jó wọn and run. consumed them. A sì wé èsù tó ń tàn ó wọ́n. ti tó o ẹ̀kúkú ká máa fó mọ́ lẹ́yìn ìgbà táwọn yẹn bá parun tán èṣù gan tó tàn wọ́n jẹ olùwọ́n náà ń lọ. A sì wé èsù tí ó tàn wọ́n jẹ lọ sínú adágún iná. àwọ̀ òun náà sínú kí ni mo pé o Adaguna. gbọ́dọ̀ máa wọ sí o. Adágún iná. Then The the lake of devil, fire. who had led them astray, deceiving and tó seducing bẹ́ẹ̀ bá a them, ṣe ń tò wọ́n sẹ́nu iná ìkórè lẹ́ ń rí yẹn was ìgbẹ̀yìn ayé out. là ń kà sí ọ̀nà oore kan tó lè ṣe ra ẹ̀. The only good you can do ṣé ẹ yourself. mọ̀ gbà tí Jésù ní ká máa gbàdúrà yìí pé gbà wá lọ́wọ́ When Jesus was má jẹ́ ká ṣubú praying sínú ìdánwò that you fall to ẹ temptation, ìrànlọ́wọ́ tó lè ṣe ní àádán ọ̀wù you'll be ní tempted. tá a fi ń jí aṣẹ́gun ni bó o ṣe máa ṣẹ́gun ìdánwò tó jẹ́ You ọ̀rọ̀ become Ọlọ́run tó máa Victor borí when we ẹ̀tàn overcame èṣù when we overcame the defeat of Satan. ọ̀rọ̀ Ọlọ́run nínú ọkàn rẹ The word of God within you tó àjẹ́ kó máa kúnnú ẹ you lójoojúmọ́ will kó allow máa that jẹ́ to ayọ̀ fill rẹ in your heart to be your joy. ṣe àwọn nǹkan tó ń fẹ́ ní All àwọn what you nǹkan tó want, yí ọ ká those things àwọn that nǹkan tó surround fẹ́ you, dà that àwọn ni èṣù máa your fi ń ambition. tàn yàn jẹ. are those things that Satan Are normally you uses to listening to deceive me? us. kí ló bá yí Áhábù jẹ́ What ruin Ahab's yàtọ̀ life, sóríṣà apart from ó rí idol, ọkọ̀ kan lẹ́bàá lé rẹ̀ there is ó a dẹ̀ fẹ́ fi thief ṣe wébẹ̀ ó beside fẹ́ gbà his báyìí house. force He ó tán wanted to take it by force, ó tán and that's all. ẹ jọ̀ọ́ ṣé kò lè rí lẹ́sìn bò mí Can't he get ṣé kò another láwọn portion of òṣìṣẹ́ tó land? lè máa rán kọ́ lọ máa bá kórè níbò míì wá Didn't he have tóun some fún ara ẹ̀ ló máa servants lọ máa that dá he oko can send lẹ́yìn to kò them? léyìn ẹni Is he the one that want to go and farm tó ní there? nǹkan bá lòun fún ọ ó lọ bò míì ni If the owner said I Dandan can't give ni you, ni. then you can go Ṣé to another dandan ni? place. It's not compulsory, ẹ rà fún ọ fẹ́ kúlé lórí láyé or it's not by force. táwọn bá fi lé ọ lọ́wọ́ Ọlọ́run á pèsè àbọ́lọ́run ní If pèsè you are not òmíì given, God will fọlọ́run ti provide. gbàgbé rẹ ni Has God forgotten you? má kú torí ilẹ̀ onílẹ̀ Don't die because of another man's má kú land. torí ọkùnrin kan àbóbìnrin kan Don't die because of tí another wọ́n bá gbà lọ́wọ́ ẹ̀ má man kú ẹni bá gbà kó máa or mú lọ woman. kí mo ní kó máa ṣe má para ẹ̀ Don't kill yourself. má fi ní ṣe má de lèṣù torí pé wọ́n gbà yàwó ẹ̀ má de Become lèṣù Satan before your ẹni wife gbà is ó taken láìkì ẹ̀ away. ó dẹ̀ mú lọ The person that obìnrin yẹn dẹ̀ láìkì ó take dẹ̀ her má kú away, torí ti he bẹ́ẹ̀ love her, and the woman love him as jẹ́ kó well. ní ẹbí nísà máa bá orin o ẹni rí nǹkan gbogbo ohun tó wà lọ́wọ́ ẹ láyé ẹ̀bùn ni kí ni mo All pè é that you have in Kí this ni mo world pè é? is a gift. kí ni mo pè é A gift. wọ́n fún ọ ní You were only given. má kú torí nǹkan Don't kan die because of anything. a kò mú nǹkan wá sí We brought nothing to this ó world. dájú pé a ò ní ṣe kéne Definitely, we will not take anything out of it. so àwọn nǹkan tẹ́ ẹ fẹ́ dà o ti What kọ́lé you o ti want to gbéyàwó become, má gbégbé want to iṣẹ́ have house, Ọlọ́run ràn don't mí have lọ́wọ́ child. tárábà ni ọ́ Don't ké take any step. Olúwa ara ni mí ràn mí lọ́wọ́ Lord, kí ni help kí n ṣe me. ràn mí lọ́wọ́. What mo ti ẹ̀kọ́ tí mo ń ṣe lọ should I lọ́jọ́ do? Sunday nìyẹn That odidi wòlíì Jeremiah ló ń ké tó ń ké níwájú Ọlọ́run Sunday sermon. ṣé bó rí mi báyìí wọ́n fẹ́ Prophet pa mí, Jeremiah wọ́n fẹ́ pa mí Ọlọ́run ní crying. èmi ni kò sí.
kọsẹ̀ Angels ẹsẹ̀ are kẹfà public kejì law. Jews. ìwé Júdà. àti Ìwé àwọn Júdà. áńgẹ́lì tí kò tọ́jú ipò ọlá wọn Ẹ̀hẹ́n. ṣùgbọ́n tí wọ́n fi ipò wọn sílẹ̀ àwọn ni ó pamọ́ nínú ẹ̀wọ̀n àìnípẹ̀kun nísàlẹ̀ òkùnkùn de ìdájọ́ ọjọ́ ńlá ni. They will be judged. The angels Adam, who did no, not my keep God. careful guard and hold to their own first days of power, but abandoned their proper dwelling place. These he has reserved in custody, in eternal chains, bonds, under the thick gloom of utter darkness, until the judgment and doom of the great day. Àpọ́stélì wa ló jẹ́ ká mọ̀ pé àwa ẹni ìràpadà ló máa ṣe ìdájọ́ ayé, Our apostle àwa ló máa ṣe ìdájọ́ àwọn wo àwọn made us to áńgẹ́lì. know that Kọ́ríńtì the kìíní same orí will kẹfà give. ẹsẹ̀ We kẹta. judge this world and the angel as Ẹ̀yin well. kò mọ̀ pé ẹ̀yin ènìyàn mímọ́ Don't you know that you saying ló Ẹ máa kò ṣe mọ̀ pé- ìdájọ́ ayé? we judge this Ẹ world? mọ̀ pé ẹ̀yin ló máa ṣe ìdájọ́ àwọn Don't you áńgẹ́lì? know you will judge the ẹ kò mọ̀ pé angel? àwa ni yóò ṣe ìdájọ́ àwọn áńgẹ́lì. Do you not know that the unrighteous Rárá o. Wàásù. Ẹsẹ̀ kẹta ẹsẹ̀ kẹta. ẹ kò do you mọ̀ not know also that we Christians are to judge the very angels? mélòó mélòó ni ohun tí ṣe fi ayé yìí. How much more then Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ matters pertaining níbí to ó yà this kọ́ tán. world? Ẹ mọ̀ pé ǹjẹ́ bí ẹ̀yin ni yóò bá ṣe ìdájọ́ ohun tí ṣe fi ayé yìí. If then you do have such cases of everyday life to decide, ẹ̀yin á yan àwọn tí a kò kà sí Ẹ mọ̀ rárá nǹkan tó ṣẹlẹ̀. nínú ìjọsìn ìlú. No, Lord, what happened here? àwọn ọmọ ọlọ́run ní kòríta kan tí wọ́n máa ń níṣòro ìmáàní Children wà of láàánú God ṣọ́ọ̀ṣì. go to a Ẹgbọ́n mi o. point when they have challenges. Kẹ́ẹ̀rí tẹ́yìn méjì bá ti pàdé ẹ̀ ìṣọmọ ìyá bẹ́ẹ̀ jọ ìbejì táyé kàn wọ́n rìn ní ìṣẹ́jú márùn-ún tíṣẹ́ ìránṣẹ́ pa wá pọ̀ tó ń kún pa wá pọ̀ wàhálà gbọ́dọ̀ wà láàrin yín. Kí ni When mo two wí? people, Christian, Mo ló gbọ́dọ̀ wà láàrin once yín. you are not born by the same parents, even if you are Lẹ́yìn born méjì by the same parents, the more you there will are be challenges closer between the you. more lè máa rí àṣírí ara yín. The more you move Tí closer ẹ ara to the yín secret of yourself. ẹ máa jà lọ ni. Nígbà tí irú If you wàhálà don't yẹn bá see Jesus ṣẹlẹ̀ within yourself, kò lè ṣe kó má you ṣẹlẹ̀. continue to Ẹ̀ẹ́dẹ̀ lè fight one dàgbà another. ẹ̀ lè dọ́run You cannot láì grow báwọn nor get to arábìnrin heaven pọ̀ àwọn arábìnrin without kẹjọjọ rẹ moving or kẹ́ mix working pẹ̀lú wọn. with brethren in the church. Ìgbà tá a bá jọjọ ń mix pọ̀ It's when we work together. màá ṣe bí ènìyàn. At times I behave Ìwọ like náà human ṣe bí being, ènìyàn. and you do so Are likewise. you listening to me? Oníkálukú á gbé tiẹ̀ jáde. Ṣùgbọ́n Everyone will manifest his own a ní character. common denominator ibi tá a ti máa balance. We have a Àwọn common ìwà ground wa tí where ò we dá yẹn. balance our. Standard wà ní Bíbélì àbí bẹ́ẹ̀ kọ́. There is a Bible Ibẹ̀ láti standard for Olúwa us. jọ̀ọ́ ràn mí lọ́wọ́ jọ̀ọ́ ràn mí lọ́wọ́. They are- Ó kù díẹ̀ káàtó. We pray for forgiveness. Ẹ̀hẹ́n. Olúwa ràn mí lọ́wọ́ ràn mí lọ́wọ́. Lord help me. Ṣé ẹ rí gbà tí a bá ti wá ń kọlura wa? When we stumble on Wàá one dàbẹ́ ni another, kó o gbọ́n lójú ara rẹ̀. one will Arábìnrin think náà máa fẹ́ jàre lójú to ara be rẹ̀. wise, Yorùbá likewise ní the other. ẹlẹ́jọ́ máa ń ta tiẹ̀ mú. Tẹ́ ẹ bá wá ń kọlura tí ò ṣe é yanjú. If we now stumble on one another without settlement, Arábìnrin ní sista Betty ìyá àgọ́ ti kí ni wàhálà tó bá Yeah. rà ní sùúrù ní another sùúrù. person have to intervene listening to to settle me? the rancor between you. Wàá gbọ́ bẹ́ẹ̀ tí ò bá ti tó bá ti gbà pé You kí ni obey. ìyá kí ni ìdájọ́ wọlé But fẹ́ if sọ. you look down at the third party that Ìrírí wo is ló trying ní? to settle your case, Ìrírí wo ló ní tó what fi máa bá? experience has he had? Tí ò jọ ọ́ lójú kì í ṣòun tí ò jọ ọ́ lójú ìjọ Ọlọ́run ni That yóò is, kà you don't sí. honor the third party Mo ló that kà want to sí. settle the rancor. It's not the one that Mo you ló don't kà honor. sí. You don't honor the church Torí of ohun tó wà God. nínú ayé ẹnìkankan tó máa fi ràn wá lọ́wọ́ bí a ṣe jókòó yìí tó máa tú ayé gbogbo àṣedọ́run ó wà nínú ìjọ bá a ṣe wà. What we need that Tó will máa help ràn wá us lọ́wọ́ to get to lórí heaven ìjọba. reside in the church, is in Tí ẹ individual bá ní life. wàhálà kan n tó máa yanjú wàhálà If yẹn you wà ní have ṣọ́ọ̀ṣì. one problem, Ẹni tọ́lọ́run máa lò The ó wà ní solution to ṣọ́ọ̀ṣì. that problem is in the church. The Ẹni tó person wò that pé God kò will lè use ṣe is yẹn in gan the ọwọ́ ẹ̀ church. lọ́lọ́run fún ìdáhùn ọ̀rọ̀ ayé ẹ̀ sí. Even the person that you thought cannot do it Kẹ̀sí Paul may be the kọ́ wa. answer to the solution of your problem. That is Kò what Paul tí is a bá trying to ti say here. bọ̀wọ̀ fún Ọlọ́run If you don't honor tá a God bá wá bọ̀wọ̀ fún ìjọ and we don't honor church, Ọlọ́run ibi tá a bá rọ́ Ọlọ́run mọ́
la máa ráwọn èèyàn mọ́. The level Ọlọ́run ni you mo place gbọ́dọ̀ máa God, rí nínú that ayé you ẹ. are the place human being. I Ta ló must gbọ́dọ̀ máa rí see nínú ayé mi o? God in O individual gbọ́dọ̀ rí life. Jésù nínú ayé I rẹ. must see Jesus in every man's life. Once you don't Mo bá ti see rí Jesus, mi bọ́dà kí mi gẹ́gẹ́ bí èlèsì. if I'm seeing a particular brother Ẹ ò mú devilry, tẹ ìjọ Ọlọ́run mọ́lẹ̀ ni. it means I'm trampling upon the church of God. Kò fún tí ó lè tọ́dọ̀ ẹ̀ wá tó máa ṣe mí There is láǹfààní. nothing that can come out of that man. Mi that ò will dẹ̀ defeat bá me. jà, ara mi ni mò ń I'm not gbógun. fighting him. I'm waging war against Àwọn yẹn ni myself. Paul ń bá sọ̀rọ̀ níbi. Those are the people Paul was addressing here. Dípò tán fi máa jẹ́ kí nǹkan kéékèèké yanjú láàrin arákùnrin Instead of sárákùnrin. them to allow simple things to be Wọ́n settled gbé ọ̀rọ̀ among wọn them, lọ sí gbòòrò. they took their cases outside the Bó ni wọ́n ní church. wọ́n gbé lọ. They took it outside the Gbogbo ẹ̀yin church. tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ láwọn agbọ̀nrọ̀lù nígboro, wọ́n á Such darí bí people sọ́run àpáàdì, wọ́n ò lè are ràn yín lọ́wọ́. people outside the church that Even the members of your family will destroy you. even àwọn ènìyàn Mo ẹbí ti yín sọ gan lánàá, tẹ́ máa mo ń ti sọ nú ẹ̀kọ́ lánàá. tẹ́ ń gbẹ́jọ́ lọ bá wọn pa wá run. Àwọn ọmọ Ọlọ́run ni wọ́n fi kọ́kọ́rọ́ ayé yín lé lọ́wọ́. The key of your life Ó wà ní is in the Bíbélì. hand of the children of God. This is in the Bible. Kódà ìgbà tó yá, wọ́n ní Later, Paul wá ṣàlàyé pé Paul arákùnrin ń gbé arákùnrin lọ sí. the brother taking Ó ní brother àbùkù to ní the court. pátápátá fún un. is a reproach. Ó ní on èé ṣe you. tẹ́ ẹ̀jẹ̀ kan rẹ̀ ẹ̀yìn jẹ. Why don't you allow people to cheat you? Ẹ kúkú ṣe faragbá ẹ̀yà Why kéèyàn jẹ don't yín. you endure suffering? Ó ní àwọn tí a ò kà sí tọ́lọ́run ò mọ̀ àwọn ọmọ ìbínú Who are not worthy? lọ́dọ̀ Ọlọ́run Those ọmọ who God did ìbínú not know, the ẹ̀ka bẹ́ẹ̀ children kò of yé wrath. yín àwọn tí a ò kà sí nínú ìjọ lẹ Those who kẹjọ are lọ not bá. worthy in the church that the church did not recognize. They are Ayé the mi one ò that ní you take your bàjẹ́. case to settle there. Ó bá ọ̀rọ̀ ẹ̀ ló ń bá jà o. You are not Ọ̀rọ̀ ẹ̀ fighting ló the ń bá jà church. o. You are fighting Wà á dẹ̀ máa yourself. kéré wà á máa kéré And wà á you máa will be kéré. believing Ó ní yourself, àbùkù ní pátápátá fún believing yín. yourself. Àbùkù ní pátápátá fún yín. It's a reproach on you. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe tóbi tó ni. Don't you know how great you are? Ọwọ́ yẹn áńgẹ́lì wà. Angels Èyí ló máa are your ṣèdájọ́ hands. ayé. You Ẹni are the ńlá one that ni will yín. judge this Ó world. You kẹrẹ are a sọ great bẹ́ẹ̀ bí ó man. kẹrẹ. We are Ènìyàn ńlá great. ni ọ́, you are I'm great. a great man. A great woman. Ìṣúra tó wà nínú ẹ, a ní ohun ìṣúra ẹ nínú èlò àmọ̀. A treasure. Ọlọ́run in a lákòó clay jẹ́ pot. ti Ọlọ́run kó má jẹ ọ̀dọ̀ wa wá. Ẹ máa ràn wá lọ́wọ́. The Holy Spirit. Amen. pepper. So àwa ló máa ṣèdájọ́ áńgẹ́lì. We will judge the angels. Paríparí ẹ̀, èṣù ń lọ sínú adágún iná. And lastly, Kì í ṣe bẹ̀yẹn ló máa parí Satan is going sí. to the lake of fire. Ìtẹ́ ìdájọ́ funfun kí ni mo pè é? The Ìtẹ́ throne- ìdájọ́ Ibi funfun. ìtẹ́ the white ìdájọ́ throne of- funfun yẹn. Ọ̀run àpáàdì. The white throne judgment. Orí ìlú mi ò ra ìṣẹ̀kọ́ ẹ̀ lálẹ́ yìí. Orí ìlú ọ̀run àpáàdì gan lọ sínú adágún iná. Even hell Ikú is going ni to ọ̀tá ẹ̀kẹyìn tí a ó ṣe the lake kẹ́yìn. of fire. Ikú gan lọ sínú adágún iná. Death is the last enemy to be Ikú gan lọ sínú destroyed. adágún Death iná. himself is Torí going to the ọ̀tá lake of wa fire. ni. Because he's our enemy. Kí ni mo pè é? Death is Ẹni our tó gbé enemy. ikú lọ́wọ́ á ti kọ́kọ́ lọ sádágún iná. The person that Kì í is holy ṣe dead must ikú have gan gone lọ ọbẹ̀. to the lake of Ọ̀run fire àpáàdì for tá ń ké èèyàn even lọ death lónìí. itself. Níbi tí The Jésù hell lọ tó that ti lọ people are gbà going. wá. Where Níbi tí wọ́n Jesus fọ went àyànmọ́ to wa deliver mọ́. us. Where Ọ̀run our àpáàdì destiny gan was lọ tied. sínú kí ni mo pè é? Even hell itself is going Bí to a the bá lake wá of fire. ṣe ìtẹ́ ìdájọ́ yẹn ò kàn wá o. That's Tó o bá gba judgment Jésù wà á thing. débẹ̀ yẹn o. We are less concerned Bẹ̀tẹ̀ about ní bá ti that. gba But Jésù if you kò don't ní accept débẹ̀ yẹn o. Jesus, you are less. White throne judgment is the judgment for the whole world on unbelievers. Ìtẹ́ ìdájọ́ funfun. Ní tiwa Fún àwọn gbogbo wa aláìgbàgbọ́. kò lè ṣaláì For farahàn all. níbi ìtẹ́ ìdájọ́. We cannot but appear in the white throne judgment Ìyẹn of lẹ́fún máa sọ Christ. pé gbàtà bá wọn ṣèdájọ́ mọ̀lẹ́mù kì í ṣe. Ìdájọ́ àti wa yóò bẹ̀rẹ̀ nílé Ọlọ́run. Our own Kì í dẹ̀ ṣe ìdájọ́ ẹ̀ṣẹ̀, ìdájọ́ iṣẹ́. The judgment of Èrè la máa gbà. reward, that is the reward of Ṣùgbọ́n our àwọn kan á work. pa. But some Kí ni will wọ́n máa lose. ṣe? Tí a bá ti dájọ́ ẹ̀ṣẹ̀ nú ayé ẹ̀ lónìí. If Tó you don't jẹ́ kọ́ lóhùn judge ṣe sin, ìdájọ́ you ẹ̀ṣẹ̀. don't allow Tó God to jẹ́ kẹ́ judge gba sin ìwà in ẹ̀ṣẹ̀ that lọ́wọ́ rẹ̀ way. tó jẹ́ kẹ́ gba wàhálà If lọ́wọ́ you ẹ̀. take sin away from Wà á you, débi adágún iná. you will get to that lake of fire. Wà á débi adágún iná. Bẹ́ẹ̀ tó bá ti jẹ́ kí Jésù gba ẹ̀ṣẹ̀. But if you allow Ìwà Christ kó to take wà away burúkú sin, yẹn that is tó gba Ọlọ́run láàyè evil character, kó yanjú ẹ̀ kó you allow bọ́lọ́run rìn God to níbí settle them òfin and walk with God. Then you are òkàn free. ẹ̀. You are less Ṣùgbọ́n concerned ìwé about that. ìtẹ́ ìdájọ́ funfun. You will not Ẹ get nígbà it. tó rán àwọn ọmọ lẹ́yìn You are ìjáde. not concerned Ó with ní the ní white throne tiyín judgment. ẹ máa yọ̀ kí ló ní kó máa He pa yín said láyọ̀ you ṣíṣẹ́ ìyanu ni rejoice, you iṣẹ́ ìyanu rejoice. Is ẹ it kúndé mẹ́wàá ẹ gbógójì ọmọ kí ló ní ká máa yọ̀ sí Orúkọ wa lé àkókò yín sínú ọ̀run. kẹ́ni Ìwé ìyè ọ̀dọ́ àgùntàn. Àwọn yẹn nìkan ni ọmọ. Those are gbogbo the ìdílé ló people. máa ń rẹ́gísítà àwọn ọmọ rẹ̀ All àwọn bàbá family kan máa ń have the book of- meticulous wọ́n máa ń kọ́ They have registered àwọn their kan máa ń family. tẹ̀ ń kọ déètì táwọn ìyàwó wọn ṣeré
wọ́n á Even kọ́ some ìgbà tí do ìyàwó right wọn today mí that they sí have affair ìtàn with their kọ́mọ yẹn tó jáde wife. àwọn kan ní rẹ́gísítà ẹ̀ wọ́n ní rẹ́gísítà ẹ̀ pé obìnrin yẹn mí sí ẹ̀ ok torí wọ́n ní ìyàwó tó pọ̀ wọ́n á mí sí ẹ̀ ok Because they have èmi many mo bí ọmọ yẹn wives. àkókò báyìí ló bímọ ọmọ mi ni wọ́n ní They rẹ́gísítà have bá register dẹ̀ for ti bí everything. wọ́n á korúkọ ẹ̀ sínú rẹ́gísítà. And when the child is born, they write the name. tó ìgbà tí àwọn òjíṣẹ́ ọlọ́run ń rọ bí ẹ tó ń wà When fún sí ọ the children of ó wà nù God rẹ́kọ̀d are ọjọ́ tó laboring di over àtúbí you, ó wà nù rẹ́kọ̀d. everything and record. The day you are born again, bí a bá rí ẹnikẹ́ni if tí a korúkọ rẹ̀ anyone sínú that his name is kẹ́ni not written in the book of life, bó ló ń lọ scar ìyẹn ò ṣèpín to tìrẹ the sọ day bẹ́ẹ̀ of fúnra life, rẹ̀ that will not be our portion. ìyẹn ò ṣe olúwa ràn mí lọ́wọ́ That is nínú not ìrìn my àjò tá à ń wá portion. Lord, yìí help me along this torí journey. èṣù lágbára lé mi lórí Satan has no power èṣù ò over lè me. darí mi lórí ilẹ̀ tí mo wà yìí Satan kò lè cannot jọba lé mi control lórí me. He kò lè cannot- lè pa mí lára he á ní cannot wọn láti rule my máa rìn life. kọjá We will màá pass sì through gúnlẹ̀ them, láyọ̀ and we will land ọjọ́ safely. ìkórè ń bọ̀ The day of ọjọ́ ìyapa ń bọ̀. harvest is coming. The day of separation is coming. ẹ jẹ́ á gbàdúrà fún ìrànlọ́wọ́ Ọlọ́run Let's ask for the help of God. kí Ọlọ́run kó ràn wá lọ́wọ́ láti òkè wá. That God will help us from above. Èmi ò ní parun pẹ̀lú ayé. I will not be ruined with this world. Èmi ò ní ṣègbé pẹ̀lú ayé. I will not be destroyed with the world. Bá Ọlọ́run rẹ sọ̀rọ̀. Talk to God. Ọjọ́ ńlá ọjọ́ ìbínú Ọlọ́run. The great day, the day of wrath of God. Kò yẹ kí ènìyàn wà níbẹ̀. Man supposed not to be there. Olúwa gbà mí o. Lord help me. Olúwa gbà mí o. Deliver me, O Olúwa gbà mí o, má jẹ́ n ṣègbé o. me, that I should not be ruined. Ọ̀tá wa tí í ṣe Sàtánì. Our enemy, which is Òun Satan, kò fẹ́ lọ sínú ibẹ̀. did not even want to go. Ṣùgbọ́n a ó wọ̀ sínú iná. But it will be there by fall. Olúwa gbà mí. Lord, deliver me. Olúwa gbà mí. Deliver me, O God. Olúwa gbà mí. Deliver me, O God. Ẹ jẹ́ ká bá Ọlọ́run wa sọ̀rọ̀. Let's talk to God. Olúwa ṣàánú mi o. Have mercy upon me, O In the name God. of Jesus. Má jẹ́ n ṣègbé pẹ̀lú ayé Olúwa. Help me not to be ruined with this Má jẹ́ n world. ṣègbé pẹ̀lú ayé Help me Olúwa. not to be destroyed with this Olúwa má world. jẹ́ n ṣègbé pẹ̀lú ayé. Lord, deliver me. Wọ́n ní pé nígbà tó bá ń rẹ̀ wá ká ké pé Olúwa gbà mí. When we are weak, we should cry unto the Lord. Olúwa dẹ̀ wá tó sí wa láti gbọ́ wa lákòókò náà. God is by our side to listen to us at Olúwa that gbà time. èmi náà o. Lord, deliver me as well. Èyí tí mo ń là kọjá yìí Olúwa gbà mí. What I'm passing through now, deliver me, O God. Má jẹ́ wàhálà àsìkò yìí má jẹ́ ó borí ayé mi. Don't allow the trouble of this time to overcome my life. Má jẹ́ kí wàhálà àkókò yìí má jẹ́ ó rán mi lọ sí adágún iná Olúwa. Help me for the trouble of this time not to send me Ah, to the Olúwa lake of gbà mí. fire. In the name of Jesus. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord, we pray. Amen. Amen. Ẹ jẹ́ alájú wa. Let's open our eyes. Àwọn ìpàdé wa tó kù láàrin ọ̀sẹ̀. Our meetings during the week. Lọ́la, a ó lọ sí àwọn ẹ̀ka wa tó wà káàkiri. Tomorrow, Fún ẹ̀kọ́ we Bíbélì. have our Bible study. Àwọn tó lọ Ifẹ̀.